yíyan Ọlọ́run wa. Ìwọ ló ń ṣètò ayé wa. Ó ṣe dídára fáwa ọmọ rẹ̀. Aládé wúrà gba òṣùpá rẹ̀. Ọ̀nà tí Jésù gbà jọ̀nà mi. Lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ yín fún ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú ọdún yìí. Out of the 52 Sundays of the year, Nínú ọ̀sẹ̀ méjìléláàádọ́ta tó wà nínú you ọdún. count us worthy to be here this morning. Ẹ̀tún kà wá yẹ láti wà níbí láàárọ̀ yìí. Not by might, Kì í ṣe nípa ipá not by power, àbí nípa agbára. not because of our Kì í prayers, ṣe torí pé àmàdúrà gbà. not because of any human effort. Kì í ṣe ti torí pé ipá ènìyàn kéènìyàn. It is your grace and your grace alone Oore ọ̀fẹ́ yín àti oore ọ̀fẹ́ yín that nìkan. we can still use today La tún fi lè rí ọjọ́ òní to end it in preparation for eternity. láti lè lò ó fún ìmúrasílẹ̀ fún ayérayé. You left us in the world Ẹ fi wá sílẹ̀ sínú ayé níbí. that we may prepare for where we shall live forever. Pé ká lè máa múra ibi tá a máa gbé títí láé. This morning, Láàárọ̀ yìí. minister to us. Amen. Equip us Ẹ̀tún wa mú ẹ̀tún wa lára mú. according to that song that we should press forward. Gẹ́gẹ́ bí orin yìí pé ká máa tẹ̀síwájú. You have fought the battle. Ẹ ti ja ogun náà. It is your battle. Ogun yín ni. And you will hold our Ẹ hands sì di ọwọ́ wa mú. and we will land safely. Equip us. Amen. Encourage us. Amen. Strengthen us. Amen. Comfort us. Amen. In Jesus' name we pray. Amen. On January 1, Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọjọ́ kìíní ọdún yìí. that the series of messages for 2019 cross over to 2020. Mo ní àwọn ẹ̀kọ́ tá a máa tẹ̀léra láti inú ọdún tó kọjá títí wọ inú ọdún eléyìí. That we will call a combined message for the year. A jẹ́ ẹ̀kọ́ àkójọpọ̀ fún ọdún náà àbí fún ọdún yìí. Started during the open air services of 2019, December. Tó ti bẹ̀rẹ̀ nínú ìpàdé ìta gbangba tí a ṣe kẹ́yìn nínú ọdún tó kọjá. Which we title Enough is Enough. Tá a pe àkòrí rẹ̀ ní ó tó gẹ́ Stop. ṣíwọ́ Reverse. padà sẹ́yìn. Enough is enough. Ó tó gẹ́ Reverse. padà sẹ́yìn. All the evils of last year, Gbogbo ibi ọdún tó the kọjá. trials of last year, Gbogbo àdánwò ọdún tó kọjá. enough is enough. Ó tó gẹ́. Say it out. Enough is Ìwọ náà enough. sọ síta yìí pé ó tó gẹ́. Enough is enough. Pé ó tó gẹ́. Reverse. Padà sẹ́yìn. Reverse. Padà sẹ́yìn. Reverse. Padà sẹ́yìn. You are not going with me in O ní tó máa bá mi 2020. tẹ̀síwájú nínú ọdún tuntun yìí. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Go to the media or you go to our YouTube, GCLG Media. The audio is there. I think the video should be there. Ẹ lọ síbi tí wọ́n dárúkọ yẹn bó jẹ́ taláwòrán lẹ́fẹ́ bó dẹ̀ jẹ́ ti olóhùn nìkan ni ó wà níbẹ̀. Listen to it. Ẹ tẹ́tí sí i. I've been listening to it. I'm on third day in my car. It's there. Èmi náà máa ń gbọ́ ó wà nínú mọ́tò mi níbẹ̀ yẹn. Stage 2, Abala kejì. December 30, the last service of the year. Ìsìn àṣekẹ́yìn tá a ṣe lọ́dún tó kọjá. God is not man that will tell a lie. Bí Ọlọ́run ò kì í ṣènìyàn tí yóò fi parọ́. It is not man that he will change his mind on what he determined to do about you. Bí Ọlọ́run ò kì í ṣènìyàn tí yóò fi yí ọkàn rẹ̀ padà lórí ohun tó pinnu láti ṣe fún ọ. Say it out. God, you are not man Bí Ọlọ́run ò kì í ṣènìyàn that he will tell a lie. tí wàá fi parọ́. And you will not change your mind O ò sì ní yí ọkàn rẹ padà on what you have said about me. lórí ohun tó o ti sọ nípa mi. God, you are not man
Ọlọ́run o kì í ṣe ènìyàn that you will tell a lie. tó o fi parọ́. You are not the son of man O kì í ṣe ọmọ ènìyàn that will change your mind concerning tó o fi me. yí ọkàn rẹ padà lórí What ọ̀rọ̀ you mi. say concerning me will come to Ohun tó o ti pass. sọ nípa mi á ṣẹ. In Jesus' name, Ní orúkọ Jésù we pray. ní àgbàdúrà. Ask of January Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ọjọ́ kìíní ọdún yìí, 2020. lọ́dún tá a wà yìí, His right hand will make you triumph. pé ọwọ́ ọ̀tún rẹ̀ á mú ọ ṣàṣeyọrí. His right hand will make you triumph this year. Ọwọ́ ọ̀tún rẹ̀ á mú ọ ṣe àṣeyọrí lọ́dún yìí. Ask for the recorded message. Ẹ béèrè fún ẹ̀dá rẹ̀. For this morning, Fún tàárọ̀ yìí, be able to complete the 5 points, but I will not be able to do that. mo wòye tẹ́lẹ̀ yìí pé ó yẹ kí n lè parí kókó márààrún tó wà lábẹ́ rẹ̀, ṣùgbọ́n ó dàbí ẹni pé mi ò ní lè parí rẹ̀. I've decided to release myself so that I don't rush. Mo ti pinnu láti jọ̀wọ́ ara mi kí n má bàa sáré jù. But I will outline the 5 major points under the topic. Ṣùgbọ́n síbẹ̀ màá ka àwọn kókó márùn-ún tó wà lábẹ́ àkòrí yẹn. Part of the messages for year 2020. Ara àwọn ẹ̀kọ́ tó wà ní fún ọdún yìí gan-an. But I title it, You Have a Wonderful Future Ahead. Mo pe àkòrí náà ní wípé o ní ọjọ́ ọ̀la tó rẹwà An níwájú rẹ̀ happy ending. àti òpin tó láyọ̀. I take it again. You have a wonderful future ahead and a happy ending. Mo ní o ní ọjọ́ iwájú tó rẹwà níwájú rẹ̀ àti òpin tó láyọ̀. I'll be talking about that very soon. Màá máa sọ̀rọ̀ nípa rẹ̀ láìpẹ́. Number 1, Kókó àkọ́kọ́ lábẹ́ rẹ̀. if you want an eternal home, Tó o bá ń fẹ́ ilé ayérayé, let evil be uprooted from you, jẹ́ ká from your life, fa gbòǹgbò ibi tu nínú ayé rẹ̀. and he will never abandon you. Kò sì ní kọ̀ ọ́ sílẹ̀. I repeat, Mo ti sọ. I will be taking that this morning. Ìyẹn ni màá máa yẹ̀wò láàárọ̀ yìí. If you want an eternal home, Tó o bá ń fẹ́ ilé ayérayé, let evil be uprooted from your life, jẹ́ ká fa ibi tu kúrò nínú ayé and he rẹ̀. will never abandon you. Kò sì ní kọ̀ ọ́ sílẹ̀. Number 2, Kókó kejì. I hope I will be there this morning too. Mo lérò pé ó yẹ kí n lè débẹ̀ náà láàárọ̀ yìí. Even if you fall, Tó o bá tilẹ̀ ṣubú, he will grasp your hand. síbẹ̀ yóò di ọwọ́ rẹ̀ mú. Even if you fall, Tó o bá tilẹ̀ ṣubú, don't be afraid. má bẹ̀rù, He will grasp your hand. yóò di ọwọ́ rẹ̀ mú. Number 3, Ìkẹta, don't be impatient, for the Lord will act. pé má ṣe Keep on traveling steadily along this pathway. ìwọ ṣáà máa lọ lójú ọ̀nà rẹ̀. He will honor and bless you. A bù ọlá, a sì bùkún ọ. Keep on traveling steadily Máa lọ lójú ọ̀nà náà, along this pathway. lójú ọ̀nà náà. He will honor and bless you. A sì fi ọlá àti ìbùkún fún ọ. Wait expectantly. Máa dúró pẹ̀lú ìrètí. You will praise him. Wàá yìn, You will praise him. wàá yìn, You will praise him. wàá yìn. I won't be there this morning. Ó ṣeé ṣe kí n má lè débẹ̀ yín láàárọ̀ yìí. I will not even be there. Mi ò tiẹ̀ lè débẹ̀ yín. 4, Ìkẹrin, he will firmly plant you a fi ẹsẹ̀ rẹ̀ á gbìn ọ́. and will feast his eyes to observe your days. Daily, he will be observing your days. He will plant you and be watching to observe your days. Yóò gbìn ọ́, yóò sì máa bójútó ayé rẹ̀ lóòrèkóòrè. Lastly, Kókó tó kẹ́yìn, he will care for you Yo. when times are hard. yóò bójútó ọ nígbà tí nǹkan bá le pọ̀nrán. Don't be afraid. Má bẹ̀rù, There will be hard days, àwọn ọjọ́ tó le á wà, but he will care for you. ṣùgbọ́n síbẹ̀ yóò bójútó ọ. That will be the conclusion of the message for the year. Ilé ìyá jẹ́ àṣekágbá ẹ̀kọ́ fún ti ọdún tuntun. But this morning, as I've said, Ṣùgbọ́n láàárọ̀ yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ, let me begin from the topic and
take about 2 points. ká bẹ̀rẹ̀ níbi àkòrí ká wá mú kókó méjì. I repeat, you have a wonderful future ahead mo ní o ní ọjọ́ ọ̀la tó rẹwà and níwájú a rẹ happy ending. àti ìkẹyìn tó láyọ̀. You will end well. wà á parí eré ìje yìí pẹ̀lú ààrẹ. Rise on your feet. dìde lórí ẹsẹ̀ rẹ. I have a happy ending. ọjọ́ ìkẹyìn tó láyọ̀ wà níwájú mi. ọjọ́ And ọ̀la I tó will rẹwà. end happily. màá sì parí ìrìn àjò mi pẹ̀lú ayọ̀. I will end happily. màá parí ìrìn àjò mi pẹ̀lú I ayọ̀. will end the Living Bible this morning. ẹ̀yà bíbélì tán fẹ́ lò náà dárúkọ yìí. The Living Bible. The Living Bible. Not New Living Translation. The Living Bible. Chapter 29, verse 11. màá fi eléyìí wé ìwé Jeremáyà orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ And ìkọkànlá. I will be using New International Version there. ẹ̀yà bíbélì tán fẹ́ lò lápá ibẹ̀ yẹn nìyẹn. That will bring out my topic. The Living Bible. orin dáfídì Verse orí 37, kẹtàdínlógójì ẹsẹ̀ 37, kẹtàdínlógójì. 37. You are reading. But the good man, what a different story. What a different story. This year, you will have a different story. lọ́dún yìí Amen. wà á ní ìtúwárí ìtòmíràn. 2020, you will have a different story. mo ní wà á ní Amen. ìtàn mìíràn lọ́dún yìí. Tell yourself, this year, I will have a different story. sọ fúnra rẹ pé lọ́dún eléyìí ìtàn mi gbọ́dọ̀ yí padà. This year, 2020, I will have a different story. lọ́dún tuntun yìí. Oh, what a different story. Oh, what a different story. ìtàn tuntun Oh, ìtàn tó what a yàtọ̀. different story. ìtàn tuntun ìtàn tó yàtọ̀. It will be a different story this year. ìtàn mìíràn ni màá máa sọ A lọ́dún completely yìí. different story. ìtàn tó dá yàtọ̀. Oh, what a different story. ìtàn tó dá yàtọ̀ ni màá máa sọ lọ́dún yìí. What a different story. That's the upright. The one that is cleared of his sin. The one ẹni tí a that ti is wọ ẹ̀ṣẹ̀ redeemed. tó ti. Oh, what a different story. For the ìtàn good man, the blameless, tó yàtọ̀. the upright, the man of peace, The man of peace. The Ẹni man àlàáfíà. whose sins have been forgiven. Ẹni tí a The ti dárí ẹ̀ṣẹ̀ man rẹ̀. who is living at peace with others. Ẹni tó ń gbé The ìgbé man àlàáfíà who pẹ̀lú àwọn bear ènìyàn. no grudge with anybody. Ẹni The tí ò ní man ìkùnnú who ìkùnsínú sí forgives ẹnikẹ́ni. and forgets. ẹni tó ń dáríjì tó sì ń The gbàgbé. man who forgives and forgets. Ẹni tó ń dáríjì The tó sì ń man gbàgbé. whose sins has been cleared. ẹni tí a ti pa The ẹ̀ṣẹ̀ man rẹ̀. whom Jesus justified. ẹni tí Jésù ti dá láre. Whom God reckoned no iniquity. ẹni tí a ka ìrékọjá kéde sí Oh, lọ́rùn. what a different story in 2020. ìtàn mìíràn lọ́tọ̀ nínú ọdún tuntun. Oh, what a different story. ìtàn mìíràn nínú ọdún tuntun. You are reading the Bible. for the good man, the blameless, the upright, the man of peace, he has a wonderful future ahead of him. Wonderful future and what? Ahead of him. ọjọ́ iwájú tó rẹwà For him, iwájú mi. there is a happy ending. That is it. For him. Fún irú For ẹni him. bẹ́ẹ̀, fún irú A ẹni bẹ́ẹ̀. wonderful future. For the redeemed. ọjọ́ ọ̀la For tó the rẹwà fún one ẹni who God reckoned no iniquity. fún ẹni tí Ọlọ́run ò ka For ìrékọjá sí that man. fún ọkọ̀. Oh, what a different story. ìtàn ọ̀tún. A wonderful future. ọjọ́ ọ̀la tó rẹwà. A wonderful future. ọjọ́ ọ̀la tó rẹwà. A wonderful future. ọjọ́ ọ̀la tó rẹwà. A wonderful ọjọ́ future. ọ̀la tó rẹwà. And a happy ending. àti òpin tó láyọ̀. You will end well. wàá kúnlẹ̀ láyọ̀. Not only this year will end ṣe lọ́dún well, yìí nìkan o. you will end your journey in life well. pé ìrìn àjò rẹ nínú ayé gan wà. Oh, what a wonderful story. irú ìtàn tó dá yàtọ̀ wo leléyìí. God will change your story. Ọlọ́run á yí ìtàn rẹ padà. God will change your story. Ọlọ́run á yí ìtàn ayé rẹ padà. And you will end happily. wàá sì kúnlẹ̀ láyọ̀. You'll be able to wave when you are going. wàá lè máa juwọ́ nígbà tó bá ń lọ. Happy wípé ending. mo gúnlẹ̀ láyọ̀. You'll be able to say, shout hallelujah. ìwọ when you náà are lè sọ going. wípé ẹ bá mi kí And you'll be hallelujah. able to say, to God be the glory. ìwọ náà lè sọ wípé pẹ̀lú ògo ní Oh, what a Ọlọ́run. wonderful story. A happy ending. ìtàn ọ̀tún wàá sì gúnlẹ̀ You láyọ̀. understand that verse kí that ẹsẹ̀ yìí lè yé wa. your sins must be clear. pé a gbọ́dọ̀ yanjú ẹ̀ṣẹ̀.
Jesus must erase your sins. pé Jésù gbọ́dọ̀ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. And you will live right with God. o sì gbọ́dọ̀ gbé ìgbé ayé tó And you will be rẹwà pẹ̀lú at Ọlọ́run. peace, one, with God. kó o sì wà ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run Be ní at àkọ́kọ́. peace with yourself. kó o sì wà ní àlàáfíà pẹ̀lú ara rẹ Be at ní peace èkejì. with your wife. kó o your wà ní husband. àlàáfíà pẹ̀lú aya àti Be ọkọ at rẹ peace with your children. àti àwọn ọmọ rẹ pẹ̀lú. Be at peace with your family. wà pẹ̀lú àlàáfíà pẹ̀lú ìdílé Be rẹ. at peace with the congregation, with the church. wà pẹ̀lú àlàáfíà pẹ̀lú àwọn ará nínú To ìjọ. be at peace, it means you will be wounded, you will be offended, but you will forgive and forget. pé kó o wà ní àlàáfíà pẹ̀lú ara túmọ̀ sí wípé wọ́n á tẹ̀ ọ́ mọ́lẹ̀ wọ́n á ṣe nǹkan tó lòdì sí You ọ. will never revenge. ṣùgbọ́n wà á dáríjì wà á sì gbàgbé pé o ò ní Give lójú it to the ìfẹ̀sán. God who judges all. wà á fi ohun gbogbo sílẹ̀ fún Ọlọ́run. Only God that promotes. Ọlọ́run tó ń gbéni ga nìkan. Only God that does the right thing. Ọlọ́run tó máa ń ṣẹ̀tọ́ nìkan. Be at peace with your brother. wà ní Be at àlàáfíà peace pẹ̀lú with your arákùnrin. sister. wà ní àlàáfíà That pẹ̀lú means arábìnrin. you don't revenge. ìyẹn ni pé o ò lójú You ìgbẹ̀san. will surely offended. wọ́n á tẹ̀ ọ́ Don't mọ́lẹ̀. revenge. má gbẹ̀san. You forgive. wà á dáríjì. You forget. wà á gbàgbé. You will have a wonderful story. wà á wá ní ìtàn rere láti sọ. You will have a wonderful wà story. á ní ìtàn rere láti sọ. And you will end well. wà á sì gúnlẹ̀ láyọ̀. I'm explaining my title. àkòrí mi ni mo sì ń gbìyànjú àti ṣàlàyé. And I think we should make it very clear. mo lérò pé ó yẹ ká sọ kó lè yé wa. For the man, fún irú ọkùnrin bẹ́ẹ̀. for the man, fún irú ọkùnrin bẹ́ẹ̀. upright. ẹni dídúró ṣinṣin. The one at peace. ẹni tó wà ní àlàáfíà. A different story. ìtàn ọ̀tun. You can be tó dá yàtọ̀. hearing news of disasters and war stories outside. ẹ lè máa gbọ́ But ìròyìn for that àjálù àti man ìròyìn this búburú níta year, ṣùgbọ́n fún irú a ọkùnrin bẹ́ẹ̀ different lọ́dún story. yìí ìròyìn tó dá yàtọ̀ là á máa sọ Your nípa rẹ̀. story will be different from those outside. ìròyìn tìyà dá yàtọ̀ sí títa. It will be different from those who are bearing grudges with people. á yàtọ̀ sí àwọn tó ní Different ìkùnsínú from sí those àwọn who mìíràn. have no peace with their neighbor. á yàtọ̀ sí ti àwọn tí ò ní àlàáfíà pẹ̀lú àwọn alábàágbé wọn. Your greatest enemy is the members of your household. ọ̀tá rẹ tó ga jù òun ni àwọn ará ilé rẹ. And if you don't forgive them, tó o bá sì dáríjì wọn it will ruin you. á wo ayé rẹ mọ́lẹ̀. If you revenge, tó o bá ní ẹ̀mí ìgbẹ̀san you can't write a new story. o ò lè kọ ìtàn tuntun o. Your worst enemy ọ̀tá rẹ tó ga jù is the members of the household. àwọn ni ará ilé rẹ. Because you are so close. torí pé ẹ súnmọ́ra lọ́pọ̀lọpọ̀. And they will take you for granted. wọn ò sì ní kà ọ́ sí lọ títí. They will do things. There are so many things that you will do for them, they won't thank you. àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wàá ṣe fún wọn tí ò ní jọ wọn lójú. Sometimes they will even pay you evil for good. lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn á tún fi ibi san ire fún They wọn. will think of evil, wọn á máa ro ibi. but God will change it to good. ṣùgbọ́n ọlọ́run á máa yí sí rere fún ìwọ. If you don't revenge, ìyẹn tó o bá ti gbẹ̀san. if you forgive tó o dáríjì. and you forget, tó o sì gbàgbé. oh, what a different story this year. ìtàn ọ̀tun fún ayé rẹ lọ́dún. How many of you want a different story this year? mélòó nínú wa ló ń fẹ́ ìtàn Rise on your ọ̀tun feet dìde lórí ẹsẹ̀ and rẹ. say, God, this year I want a different pé story. olúwa lọ́dún yìí mo fẹ́ sọ ìtàn tuntun. I want a different story to be told ìtàn tó about. dá yàtọ̀ ni mo fẹ́ káwọn A ènìyàn máa sọ different nípa story lọ́dún in the yìí. year 2020. ìtàn ọ̀tun nínú ọdún Oh, tuntun. what a different story. ìtàn ọ̀tun nínú Oh, ọdún what a tuntun. different story. ìtàn ọ̀tun nínú Oh, ọdún what a tuntun. different story. ìtàn tuntun nínú ọdún tuntun. Oh, what a different ìtàn story. tuntun nínú ọdún tuntun. In Jesus' name we pray. ní orúkọ Jésù. Jeremiah ẹ jẹ́ kí n so ìwé Jeremáyà mọ́. chapter 29 orí kọkàndínlọ́gbọ̀n verse 11. ẹsẹ̀ ìkọkànlá. Jeremiah ìwé Jeremáyà 29 orí kọkàndínlọ́gbọ̀n verse 11. ẹsẹ̀ For I ìkọkànlá. know the plans I have for you. Underline. I know the plans I have for you. nítorí mo mọ èrò tí mo This ní. year, God has a wonderful plan for you. ètò tó dá yàtọ̀ ni Ọlọ́run ní fún ọ lọ́dún You yìí. know. ó rẹwà. You ó know mọ̀. the plan I, God, have for you. pé ètò tí mo ní fún You ọ are reading. ó dá yàtọ̀.
New NIV, you are reading. Declares the Lord. Plans to prosper you. Underline. Plans to do what? To prosper you. Plans to do what? To prosper ètò me. láti bùkún ọ. You are reading. And not to harm you. Not to harm you. kì í ṣe láti pa ọ́ lára. The plan is to prosper you. ìyẹn ni pé láti The mú ọ. plan is not to harm you. kì í ṣe láti pa ọ́ lára. Plans to give you hope and a future. That plan is to give you hope and a future. láti fún ọ ní ìrètí àti ọjọ́ ọ̀la. Textually, gẹ́gẹ́ bí àkọsílẹ̀. if you go back to Jeremiah chapter 27-28, tá a bá lọ ka ìwé Jeremáyà orí We won't read kẹtàdínlọ́gbọ̀n it. orí kejìdínlọ́gbọ̀n. we won't read it. àká. When you go to those chapters, you will discover that this time when God was announcing to Israel, nígbà tọ́lọ́run kéde léyìí fún it àwọn was a Israẹli. time God told Jeremiah to go and make a yoke of iron. ó jẹ́ àkókò tí ọlọ́run sọ fún Jeremáyà kó lọ ṣe àjàgà irin. First, he told him to make a yoke of wood, put it ṣáájú ó on ti your ní neck, kó ṣe àjàgà igi kó gbé sọ́rùn. and go to the Israelites and said, there is a yoke on your neck. kó o lọ bá àwọn ọmọ Israẹli kó o sọ fún mi pé àjàgà wà lọ́rùn mi. And another prophet came there. He Wòlíì said, mìíràn no, dìde. Jeremiah, you are telling a lie. ó ní irọ́ nìwọ And he Jeremáyà removed ń pa. the wood and he cut it into pieces. ó wá mú àjàgà yìí kúrò lọ́rùn Jeremáyà ó ṣẹ̀ sí wẹ́wẹ́. He said, we won't have any yoke again. bẹ́ẹ̀ ní àgbẹ̀ àwọn ọmọ Jeremiah Israẹli kò sí said, àjàgà kankan fún yín mọ́. amen. Jeremáyà sì ní àmín. God told him again. ọlọ́run tún wá sọ fún. Initially, I was taking of wood. ṣáájú àjàgà igi ni mò ń rò tẹ́lẹ̀. Go and make an iron yoke. wàá wá lọ ṣe àjàgà In irin other wà. words, you won't be free to do what you like. ìyẹn ni pé o ní ní ìrọ̀rùn láti ṣe ohun tó wù ọ́. Everybody who does not dip his neck into that iron, king of Nebuchadnezzar, I ẹnikẹ́ni tí ò will bá kill ti him. ọrùn bọ àjàgà Nebukadnesari pípa ni màá pa. So you will go into that neck. wàá wá ti ọrùn bọ and you will be àjàgà there. irin yìí. When you hear that, does Ṣé God bá mean gbọ́ well? ṣé ọlọ́run ní èrò rere nírú Answer me. bẹ́ẹ̀. Does he mean well? ṣé ọlọ́run ní èrò rere It nírú was ipò after báyìí. that announcement that he now came. lẹ́yìn ìyẹn ló Tell wá sọ. them, I am the person who said you should dip your head into that neck. ó ní kó o lọ sọ fún mi pé èmi ni mo ní kẹ́ ti ọrùn bọ àjàgà irin. The plan I have for you Ṣùgbọ́n èyí is tí mo ní to fún yín prosper you. ní láti ṣe yín ní rere. In the midst of the government of Nigeria, nínú rúdurùdu In the midst of the government ìjọba of Ọ̀ṣun State, orílẹ̀-èdè yìí àbí ti ìpínlẹ̀ yìí that could be tough, tó lè le. that could lack human face. tó ṣeé ṣe kó má ní ìmọ̀lára ènìyàn. Kọ́ máa làánú èèyàn. Kọ́ máa They ronú don't have nípa yín. mercy. They don't think about you. In the midst of a harsh economy, láàárín ètò ọrọ̀ ajé tó in le the kan midst náà, of terror láàárín that wàhálà is going on in the country tó and ń lọ around the world, nínú orílẹ̀-èdè yìí láàárín gbogbo àgbáyé. I'm asked to announce to you, wọ́n ní kí n sọ fún yín. don't bother why should God allow Buhari to be in government. That's not your business. má yọra rẹ lẹ́nu wípé ó ṣe jẹ́ irú ẹni báyìí ló wà lórí ìjọba Why yìí. should God allow báwo Oyetola lọ́lọ́run to ṣe win gba the irú ẹni governorship yìí election? láti máa jẹ Why olúwa should they ìyẹn do ò what kàn. they did in Kogi State like that? Announce to my people, sọ fún àwọn you are ènìyàn entering the yoke of this government. àjàgà ìjọba yìí The ló plan kọ́. I have for you in the midst of this government is to prosper you. ṣùgbọ́n ètò tí mo ní fún ọ nínú ètò That ìjọba is your yìí ni portion. láti ṣàṣeyọrí tó o bá ti gbàgbọ́ bẹ́ẹ̀ la rí fún ọ. I've been living in that for many years. mo ti ń gbé ìgbé ayé mi And I'm pẹ̀lú happy eléyìí to láìmọye ọdún. olúwa ni kí n sọ bẹ́ẹ̀ fún yín. Government does not determine my progress. ìjọba kọ́ ló ń ṣètò ìtẹ̀síwájú ayé mi. I repeat, no Mo tún ti government sọ. has ever determined my progress. ìjọba kíjọba kò tí ì ṣètò No òpin kọ́ ló ń government ṣe has ìpinnu ever lórí bí ayé mi á determined ṣe my tẹ̀síwájú. prosperity. kò sí èyí inú wọn tó No ń pinnu bí ayé mi á ṣe government, dáa. no government has ever determined how I will not be harmed. God said, in the midst of the crisis you could be hearing, ọlọ́run ní láàárín God said, ìgbàkọ̀tẹ́ ẹ̀ máa I gbọ́. have not determined to harm you. pé mi ò kò sí nínú ètò mi láti Nothing pa ọ́ will lára. harm you. kò sóhunkóhun tí yóò pa ọ́ No lára. evil will come near kò you. sí ibì kan tí yóò súnmọ́ tòsí ilé rẹ. That's what I'm asked to announce to you. ohun tán ni kí n sọ fún ọ nìyí. That is the cumulative aspect or the
or the capital aspect of the end of the message of year 2000. ìyẹn jẹ́ àkójọpọ̀ gbogbo You ẹ̀kọ́ know, all yìí. I've been saying from December that enough is enough. ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní sọ láti oṣù kejìlá pé ó tó gẹ́. I should tell you that I'm a God, I don't lie. pé èmi ni ọlọ́run tí ò kì í ṣèké. My right hand will make you victorious. pé ọwọ́ ọ̀tún mi á mú ọ ṣàṣeyọrí. Tell them sọ fún wọn. my plan for you ètò mi fún in ọ. the midst of the difficulties, láàrin wàhálà in the midst nígbà of the terror in the world, láàrin is to ìlú mi prosper you. ayé nínú ayé yìí pé Not ọlọ́run to àmú harm kì í ṣe láti pa ọ lára. Are you listening to me? You know, I told you in the first day of the year, mo sọ fún wa ní ní The moment- ìbẹ̀rẹ̀ ọdún yìí the moment the heavens are open, ní kété tí ọ̀run bá ti ṣílé wa lórí you will have an open door. ilẹ̀kùn a máa ṣí You níwájú remember wa. I said that? ẹ rántí pé mo sọ ilé yìí. You remember I said that? ǹjẹ́ ẹ rántí pé mo sọ ọ́? And I'm repeating it. mo tún sọ. Windows will be opened. àwọn fèrèsé a máa ṣí sílẹ̀. Young youths, don't be afraid. ẹ̀yin ọ̀dọ́ ẹ má ṣe When bẹ̀rù. there is a window of unemployment, tílẹ̀kùn it may be tí because of fèrèsé iṣẹ́ bá you alone. ó ṣeé ṣe kó jẹ́ tìtorí Don't be ìwọ. afraid that thousands have applied. má bẹ̀rù pé ọ̀pọ̀lọpọ̀ ti fìwé ṣọwọ́ síbẹ̀. Until you apply. àfìgbà tó o bá kí wọ̀gán má fẹ̀fẹ̀ tó o bá ṣẹ̀ṣẹ̀ fìwé I ṣọwọ́. was telling one of my man of God yesterday. mò ń sọ fún ìránṣẹ́ ọlọ́run kan lánàá. Samuel stood in the house of Jesse. samuel dìde We láàrin won't ìdílé Jésù. sit down ó ní àníjókòó until that man is around. títí tí ọ̀dọ́mọkùnrin yìí ó fi dé. Until you apply. títí tó o fi fìwé ṣọwọ́ sí You wọn. fill your form. títí tó o fọwọ́ sí No ìwé. action will be taken on other wọn applications. ní gbé ìgbésẹ̀ kankan lórí àwọn tó ti fìwé ṣọwọ́ ṣáájú. And when action will be taken on your application, nígbà tán bá sì máa gbé ìgbésẹ̀ lórí you ìwé will tó be fi ṣọwọ́. first among equals. wàá wá jẹ́ ẹni tó yọrí jù Believe it, láàrin it àwọn shall be ọ̀dọ́ for bẹ́ẹ̀. you. tó bá ti gbàgbọ́ bẹ́ẹ̀ lárí fún ọ. Promotion examination will come up in your places of work. wọ́n á gbé ìdánwò ìtẹ̀síwájú Without láti you, iṣẹ́ rẹ. that promotion will not be sanctioned. láì sí ọ wọn ò ní fọwọ́ sí ìtẹ̀síwájú yìí. Until your Sí ìwé case ìgbéga yìí. is considered. àyàfi tán bá wo tirẹ̀. I'm asked to tell you that wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ fún ọ. in the midst of the difficulties, láàrin wàhálà doors will be opened. ilẹ̀kùn á máa ṣí. The Holy Spirit was telling you, only be here. ẹ̀mí mímọ́ ń ṣàlàyé Let fún wa me pé see you. ká ṣáà wà That's bí ká wà my níwájú òun. point, which I say I'm not going there this morning. Walk steadily on this path. kókó kẹta pé ká máa rìn lójú ọ̀nà náà. All those things will come across your way. gbogbo ohun rere wọ̀nyí ni wàá ṣalábàápàdé lójú ọ̀nà My náà. songwriter has said gẹ́gẹ́ bí this. olórin kan ṣe sọ. Àwa mi rí. that my good Àbí kìí ṣe bẹ́ẹ̀ ló will sọ. locate me. Àwa mi rí. Bẹ́ẹ̀ ni àwa mi rí ìbùkún ilẹ̀ àti òkè tolúwa ṣèlérí fún mi láì lágùn láìsí ìnira yóò wá mi rí. Wo gbìn wo kórè ọ̀rọ̀ ìlérí mà ní májẹ̀mú rẹ̀ lórí mi yóò ṣẹ. Ìyẹn ti kalẹ̀ ní ọ̀run àdéhùn olúwa kì í yẹ ìwé àwa nìyí. Somebody encouraged me yesterday. ẹnìkan rú mi lọ́kàn He sókè said lánàá. sometimes ago, ó ní nígbà kan rí a gift was given to him. wọ́n fún un ní It ẹ̀bùn was kan. a package of 4-pack of new singlets. Packed. ó jẹ́ àwọ̀tẹ́lẹ̀ And that package oríṣi was mẹ́rin. given to him as a gift. ẹnìkan wá And fún he un. knelt down and he thanked God that God has given him this wonderful gift. ó ní Not that òun he wá doesn't kúnlẹ̀ need it. òun dúpẹ́ lọ́wọ́ ọlọ́run Not that he tó fún doesn't un ní need ẹ̀bùn it. bẹ́ẹ̀ kì í ṣe pé kò He ṣàìnílò rẹ̀. said, he was testifying to me. He said, Ó kàn he ṣe wrapped- ìjẹ́rìí. he said God did wonders for him. pé ọlọ́run ṣe When òyà that gift nínú ayé came, òun. he said they wrapped the gift olóhùn náà tó wá pọ́n and ẹ̀bùn yìí. he went out to give it to a man of God. òun náà wá mú ó lọ fún ìránṣẹ́ ọlọ́run He kan. said the next day or the next 2 or 3 days, ó ní ní ijọ́ kejì bí ijọ́ kẹta 4 síra. brand new shirts were given to him. ó ní wọ́n wá mú aṣọ oríṣi mẹ́rin náà wá fi dípò rẹ̀ 4 fún. new shirts were tuntun given aṣọ to tuntun him. mẹ́rin náà wá He fún. planted 4 singlets. ó fi àwọ̀tẹ́lẹ̀ mẹ́rin fún ènìyàn. What came in place of it? kí ló dípò rẹ̀? aṣọ tuntun mẹ́rin. So plant, you will receive this year. pé kíwọ náà kó o gbìn lọ́dún yìí wàá sì rí gbà. Are you listening to me?
ẹ̀ ń gbọ́ mi. God's plan is to do what? Prosper you. Ète Ọlọ́run ni láti mú ọ láti Not bùkún to ọ harm you. kì í ṣe láti pa ọ lára. I'm only explaining my title. Àkòrí ni mo kàn ń gbìyànjú àti I can't ṣàlàyé. finish explaining it today. Bó tilẹ̀ jẹ́ pé mi ò lè parí àlàyé rẹ̀ I gan. will keep on explaining Màá máa ṣàlàyé rẹ̀ until I tẹ̀síwájú conclude this message. títí tí màá fi parí ẹ̀kọ́ But yìí. take note, Ṣùgbọ́n kíyèsí a different story. ìtàn ọ̀tun tọ́ọ̀lá tó rẹwà. Plan to prosper you. Ète láti bùkún ọ Plan not to harm you. kì í ṣe láti pa ọ lára. Whatever comes across your way this year, settle it in your mind. God has not determined to harm me. Ohunkóhun tó bá pàdé lójú ìnà ìrìn àjò lọ́dún yìí ní lọ́kàn rẹ̀ pé Ọlọ́run ò ní I ìpinnu will rẹ̀ láti come pa mí out lára. of this problem unarmed. Pé màá jáde kúrò nínú wàhálà yìí láì Whatever challenge, farapa. I will never be armed. Ìpèníjà kípèníjà yòówù kó ní This mi ò ní challenge ìfarapa. will lead me to prosperity. Ìpèníjà yìí fún ìgbélékè You all mi. remember Joseph. Gbogbo alárántí ti Jósẹ́fù. God planned to prosper him and never to harm him. Ọlọ́run pinnu láti gbé orí rẹ̀ sókè kì í ṣe láti pa lára. And God sent him into the dungeon. Ọlọ́run wá rán lọ sí He was sínú sold kòtò into àtà slavery. àtà sí oko ẹrú. And the first man who bought him from the Ishmaelite was an Egyptian. Ọkùnrin àkọ́kọ́ tó rà lọ́wọ́ àwọn ará Ishmaeli ní ará Íjíbítì. And that one was Potiphar, Orúkọ rẹ̀ ń jẹ́ one Pọ́tífárì. of the Pharaoh's officers. Ìkan nínú àwọn ìjòyè Fáráò. Instead of receiving harm in Potiphar's house, instead of being armed, Dípò kápá lára nílé Pọ́tífárì. whatever he does, he prospers. Ohunkóhun tó ń ṣe ó ń And yọrí he was sí rere. going from promotion unto Ó sì promotion. ń lọ láti ní ìgbéga kan sí ìgbéga mìíràn. To an extent that the whole house of Potiphar was given over to Tó Joseph. bẹ́ẹ̀ gẹ́ tí a fi wá jọ̀wọ́ gbogbo ilé Pọ́tífárì sí ìlú lọ́wọ́. And another promotion was coming on the way. Ìgbéga mìíràn tó ń bọ̀ lójú ọ̀nà. And a crisis has to come. Wàhálà ní láti dé. And he had to be sent. They told a lie against him Wọ́n wá parọ́ mọ́. and was sent to the court. Wọ́n gbé lọ sí And ilé judgment ẹjọ́. was proclaimed in the court and he was sent to the dungeon. Jail. Ìdájọ́ rẹ̀ ní pé kan lọ Yes. sẹ́wọ̀n. God Síbẹ̀ said, I have not determined to harm you. Ọlọ́run ní mi ò létò àti pa ọ́ lára He sẹ́ẹ̀. was in jail. Ó wà nínú He ẹ̀wọ̀n níbẹ̀. suffered no harm. Ọlọ́run ò pa á lára níbẹ̀. I repeat, he was in jail. Ó wà Read nínú it ẹ̀wọ̀n well. nítòótọ́. He suffered no Ṣùgbọ́n harm. kò sí ìpalára kí ìpalára fún He níbẹ̀. prospered in prison Ó tún ṣàṣeyọrí nínú ẹ̀wọ̀n. until God lifted his head Àfìgbà tí out of Ọlọ́run the tó orí rẹ̀ dungeon. ga kúrò nínú kòtò níbẹ̀. The Bible records Bíbélì his ó ní àkọsílẹ̀ nínú his Bíbélì. feet was bound in chains, Bí a fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ pa á lára. yet he was not harmed. Síbẹ̀ kò ní ìpalára kí ìpalára. Whatever challenge that comes across your way this year, you Ìpèníjà kí will ìpèníjà not be yòówù kó o harmed. ní nínú ọdún yìí ò ní ní ìpalára. So rejoice Máa yọ̀ when challenges come. nígbà tí ìpèníjà bá dé. That God has said, I will suffer no harm. Pé Ọlọ́run ti sọ pé mi ò ní ní ìpalára kí ìpalára. Acts chapter 18, Àpọ́stélì orí kejìdínlógún verse 10 will clear that language. ẹsẹ̀ ìkẹwàá So be telling yourself, I will suffer no harm. pé mi ò ní ní Sọ wá ìpalára. lọ́ra. Nítorí tí èmi wà pẹ̀lú rẹ, kò sẹ́ni tí yóò dìde sí ọ láti pa ọ́ lára. Take it in English. Take it in English. Acts 18:10. Ìṣe àpọ́stélì orí kejìdínlógún ẹsẹ̀ ìkẹwàá rẹ̀. Acts 18:10. Yoruba again. Tí yóò dìde sí ọ láti pa ọ́ lára. No one will rise up against you to harm you. Kò sí ẹnikẹ́ni tí yóò I dìde am láti with pa ọ́ you. lára. I am with you. And no more shall assault you to harm you. No one. Kò sí ẹnikẹ́ni Queen's English says, you will suffer no harm. pé o ò ní ní ìpalára kí ìpalára. Rise on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. This year, Lọ́dún yìí, Lord Jesus, you are with me ìwọ Ọlọ́run wà and I pẹ̀lú mi. will suffer no harm. Mi ò ní ní ìpalára kí No ìpalára one tí will kò harm me. kò sí ohunkóhun tí yóò pa mí lára. Nobody will harm Kò me. sí ẹnikẹ́ni tí yóò pa mí lára. Nobody will harm Kò me. sí ẹnikẹ́ni tí yóò pa No mí lára. one will harm Kò me. sí ẹnikẹ́ni tí yóò pa mí lára. 2020
Nobody will harm me. Nínú ọdún tuntun yìí, You are ohunkóhun with ò ní me. pa mí lára, ó wà pẹ̀lú You mi. will lead me through. Wàá mú mi And làájá. nobody will harm me. Ẹnikẹ́ni ò sì ní pa mí In the lára. name of Jesus. Ní orúkọ Jésù. Nobody will harm me. Kò sí ẹnikẹ́ni tí yóò pa I mí will lára. suffer no harm. Mi In ò the ní name of mi ò Jesus. ní ní ìpalára kí ìpalára ní orúkọ Jésù. In Jesus' name I Ní orúkọ pray. Jésù ni mo gbàdúrà. One or two of the points I've outlined. Ẹ jẹ́ kí n fẹnu kan kókó kan àbí méjì nínú èyí tí mo That's ti kà fún wa. sufficient in explaining the title. Ìyẹn tó láti ṣàlàyé àkòrí tá à ń If bá you lọ. don't get anything this morning, get those points from my title. Tó o bá tilẹ̀ ní gbọ́ nǹkan kan láàárọ̀ yìí, One. gbọ́ eléyìí. If you want an eternal hope, Tó o bá ń fẹ́ ilé ayérayé, how many of you want to get to heaven? mélòó nínú wa ló fẹ́ dọ̀run? How many of you want to live with God forever? Mélòó ló fẹ́ máa bá Ọlọ́run gbé títí láé? Say, God, I want to live with you Sọ forever. pé Olúwa mo fẹ́ máa bá ọ gbé I títí want an láé. eternal hope. Mò ń fẹ́ ilé ayérayé. This home here will perish. Ilé yìí tá à ń gbé yìí á parun. Home will perish. Ilé yìí tá a wà nínú This one will be destroyed. Àbàjẹ́ lọ́jọ́ kan. I want an eternal hope, O Ṣùgbọ́n mo God. fẹ́ ilé ayérayé o I Ọlọ́run. want an eternal hope, O Ilé God. ayérayé Ọlọ́run. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Sit down. There's only one thing you will allow God to do. You Kíní can't kan ni do wàá it. gba Ọlọ́run láyè It is láti ṣe not torí you o lè that dá will do ṣe. it. O ò lè dá ṣe fúnra rẹ̀. God will do it for you. Ọlọ́run la bá ọ ṣe. But you must allow him to do it. Ṣùgbọ́n o ní láti fàyè gbà láti ṣe. Let evil be uprooted from your life. Jẹ́ ká fa ibi tu kúrò nínú ayé rẹ. And God will never abandon you. Ọlọ́run ò sì ní kọ̀ ọ́ sílẹ̀. Psalm 37, Orin Dáfídì orí kẹta 27 and 28 in Living Bible. ẹsẹ̀ ìkejì. I'm going to Living Bible today. So, if you want an eternal home, Yes. have your evil, low down ways, and live Take it away. Take it again. If you want an eternal home, yes, your evil, leave your evil. low down ways, Yes. and live good lives. I title it to help you in my simple language. Ní èdè kúkúrú, Let evil be uprooted. jẹ́ ká fa gbogbo ibi tu. Because evil lives in man. Torí pé inú ènìyàn ni ibi ń gbé. Do you agree Ṣé o gbà bẹ́ẹ̀? that evil lives in you? Pé ibi ń gbé nínú rẹ. Or you think you are good? How many of you say you are good? Àbí o rò pé ènìyàn dáradára ni mí? You are not born with evil. Àbí mi pẹ̀lú ibi. God can help you. Ọlọ́run ò yàn rú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. But if you know Ṣùgbọ́n tó bá mọ̀, genetically gẹ́gẹ́ bí ìbí, you are evil, pé ibi ni mí. allow God to uproot that evil. Gba Ọlọ́run láyè láti fa gbogbo ibi yìí tu. Tí a bá fà tu, This evil is o not lè délé uprooted. ayérayé You o. can't get to the eternal home. Ọlọ́run ò lè rí ọ̀ràn lọ́wọ́ o. God cannot help you. Tó o bá fẹ́ ká fi ẹ́ sílẹ̀ sínú aginjù ayé You fún don't want ìnira. God to abandon you in the wilderness of Torí àmọ̀gbà tí Jésù máa pè ọ́ pé kó o máa bọ̀ Nobody nílé. knows when God will call Àbọ̀mọjọ́ ikú rẹ̀. Or do you know when you are? Ọmọjọ́ àti sùn rẹ̀. Do you know when you O are? ò mọ̀ o. You don't know. Ṣùgbọ́n ìwọ ló sọ pé mo fẹ́ délé But you ayérayé. said, I want to get to that eternal home. Ó wù ọ́. You love it. O mọ̀ pé bíi máa tán. And you know this place will end one day. Ó dá ọ lójú pé bíi máa And you tán. are sure that there will be end. Oh, to dẹ̀ this place mọ́jọ́ one tó day. máa tán. And you don't know O when ò it mọ will oúnjẹ end. tó máa jẹ You don't kẹ́yìn. know your last meal. O ò mọ hallelujah tó máa You dé don't know kẹ́yìn. your last hallelujah. O ò mọ ikú tó máa sun You don't know kẹ́yìn. your last weeping. O ò mọ ibi tó máa dákẹ́ You don't sí. know where you will die. Tó bá rí bẹ́ẹ̀. Ibi tó That ń is the gbé case. inú ènìyàn The nígbà tó evil bá wà that dwell láàyè. in man Jẹ́ while ká still yọ kúrò alive. nínú ayé. Allow God to uproot them. In Psalm 58 verse 3, to prove to you Orin Dáfídì orí that there kejìdínlọ́gọ́ta is evil in you. láti lè fìdí rẹ̀ múlẹ̀ pé ibi ń gbénú ènìyàn. Psalm 58 Orin verse 3. Dáfídì orí kejìdínlọ́gọ́ta ẹsẹ̀ ìkẹta You rẹ̀. are reading. láti inú The ìyá ungodly, Yes. the ungodly man are perverse and estranged from the womb. From the womb of your mother, Láti inú oyún before you see the light of the day, kó o tó rí ìmọ́lẹ̀ alààyè you have departed from the way of God. ní ènìyàn búburú ti ṣe ìyapa kúrò lọ́nà Ọlọ́run. When you are born, Nígbà tá a bí ọ, you carry out wickedness. ló ti ń mú ibi iṣẹ́. Read it out for everybody to hear.
kájáde ní The Yorùbá. ungodly men, the ungodly are perverse and estranged from the womb. They go astray as soon as they are born. bọ́n bá ti bí ọba yìí inú The moment you are born, inú igbó ló ń kiri bọ̀ lọ. Speaking heard lies. inú the igbó wrong way, ẹ̀rọ lọ adé máa pa títí wàá fi wọgbó lọ ẹ̀rọ you continue to bọ́n bá ṣe die. bí ọba yìí ẹ̀rọ The moment you are ẹ̀rọ born, you started lying láti inú oyún right from the womb. láti inú oyún From the láti inú womb, ìyá wọn wálé àwọn ènìyàn búburú ti ṣe lójú ẹ̀ ìyapa. ti lé wọ́n ti ṣìnà lójú kan náà tí a ti bí wọn. òkúkú lè ní èwo ni bàbá tó ń sọ yìí. you may be saying, what is the man of God saying? ìgbà tí Rebeka lóyún While Rebecca was pregnant, ikú fẹ́ pa nínú oyún death torí want to snatch her away dídígbò náà ń jà nínú because the twins were struggling within her. àwọn méjì tó wà níkú ẹ̀ ń gèsè The lọ́wọ́ twins within her, they were struggling. ìgbà tí ikú fẹ́ pa obìnrin yẹn ló lọ ké pé When ṣé the woman, gbogbo ara bá ti lóyún the lọ́rọ̀ wọn máa situation rí was bí so eléyìí terrible, and he went to ọlọ́run á dá lóhùn pé to her husband madam that kì í ṣe ìbí is rẹ̀ this how ìjàkadì pregnant lọ́lọ́ you nínú ayé are? rẹ̀ And God said, no, it's not your fault. Orílẹ̀-èdè méjì There is mo a kó struggle sínú rẹ̀ within bó ṣe you. wà yìí. There are two nations within wọ́n dẹ̀ ń you, jà lọ́wọ́ and they were ṣùgbọ́n struggling. bó ti wù kán lura tó No matter the level of their ẹ̀gbọ́n struggle, tó ń jà yẹn that elder Òun ló one máa that ṣerú àbúrò struggle rẹ̀. will eventually serve the young. ìjà yẹn ni wọ́n jà They continue in that struggle títí wọ́n fi ń bí wọn. till they were being tó jẹ́ delivered, pé to the extent that àbúrò ńlá ti ń fa a máa The- gbọ́ kán the máa bí younger ọmọ lọ́wọ́ one- kíyà máa rọbí lọ́wọ́ For a kọ́mọ woman fẹ́ to be jáde travelling kán máa and fa the ẹsẹ̀ child rẹ̀ pé ò ní is lọ coming out, and the second one àbúrò hold ń his fa ẹsẹ̀ heel. pé má lọ The younger èmi ló máa brother lọ hold his ṣáájú ẹ. heel that will not go. I must go before o rí you. pé inú oyún ló ti bẹ̀rẹ̀ ìkà You know, he started his wickedness right from the womb. kí ni mo pè ó lè lọ You can't go, ọṣà àfagídí jáde and he struggled bó o bá to bá kú escape. èmi lá jáde ṣáájú I must èmi come lè before bẹ̀rẹ̀ you. àwọn kan jáde ni You only come out Ẹrú mi before ló me. máa ṣe. You will eventually serve me. ó lé di jíjẹ ebi mi pa Even ṣé wọ kó bá máa jẹ ìbẹ̀tẹ̀ in wà the time of meal, if you want to eat, lónìí you yìí búra fún mi Today, pẹ̀lú ọlọ́run àlàyé swear tó that wọ̀ ló máa sìn mí you will serve me. ẹnu ara ẹ̀ ló fi sọ pé kí ni ogún ìbí jẹ́ sí Willfully, he said, what is inheritance Màá sìn to ọ́. me? I will serve you. òun ló wí bẹ́ẹ̀ o He said it. kí mo ló ṣe. lónìí màá sìn ọ́ Said, I will serve you. ìgbà tọ́lọ́run dẹ̀ wá máa mú yẹn ṣẹ By the time God ọlọ́run wá fulfilled wọ that, ọkàn màdámù sókè God inspired the woman, that is their mother. màdámù náà múra sí And the woman bí continued bí in that àbúrò ṣe struggle. máa jẹ́ olórí fún How the younger will be the leader ẹ má for his blame brother. Rebeka Don't blame Rebecca. Esau ti fúnra ara rẹ̀ ní bí ọlọ́run ṣe ń bẹ láàyè bí He has sworn àwẹ má mọ̀ sworn. torí wàhálà búra Don't má mọ̀ because torí you are wàhálà passing ṣe through pé trouble má mọ̀ torí pé to oníṣòro swear or má lọ because múlẹ̀ lọ́dọ̀ iṣu Don't má make fẹnu rẹ̀ any fojú leave mọ́ra rẹ̀ lọ́jọ́ Satan. ìṣòro Don't call evil má to sọ with pé yourself in ìṣẹ́jú the day ọkọ̀ of bá nínú ọjọ́ trouble. iná máa jó ọ̀rọ̀ Don't say that you have been consumed Wàhálà by ló fire. ní. Eventually the fire will consume wàhálà you. yóò ní pa ọ́ lára And this problem will not have you. má lọ wáyé ìyá Don't say you've come to this má special gbé bílí world. ẹ̀ lórí torí oníṣòro Don't call evil upon yourself ìṣòro because ní you have Esau trouble. ní Esau has challenges. gbàgbé ẹ̀ Forget màá about sìn it. ọ́. I will serve you. àbí nìyẹn ni a fẹ́ jẹ ni àdìgẹ́ yẹn jẹun Just to eat. báyìí jíjẹ jẹ òun sọ̀rọ̀ ogún ìbí I'm hungry. I'm hungry. You are talking of kò jẹ́ ìkẹ́kẹ́ inheritance. máa sìn ọ́. The inheritance is nothing. I will serve you. wọ́n ló jẹ ó mu ó bá tiẹ̀. He ate and drank and went on his way. inú oyún lọ́mọ èèyàn ti ń ronú ìka. Right from the womb, human being think of evil. gbogbo ibi tó ń rò báyìí ó ti wà látẹnu ẹ̀ nígbà. All evil you are thinking about now gbogbo has àwọn been kúkú tó ń gbé within jáde you. àbí The ọmọ evil ẹ̀. character you are jẹ́ revealing ká now yọ is born like that. jẹ́ kọ́ lọ́hùn yọ Let it be tí a be bá removed. yọ He ọlọ́run ò lè is ràn not ọ́ in lọ́wọ́ you. o. God cannot help you. gbogbo bó o ṣe ń ṣe tó tẹríba fún bàbá tó All tẹríba the fún way you bẹ́ẹ̀ni been doing, you are not bowed down. You àbí disobey ọbẹ̀ ẹ̀ ni o someone. You were àbí born that ọbẹ̀ ẹ̀ ni way. o. You were born that way. èmi kúkú lo èdè bàbá. Let me use the language. Solomoni. ìwà wèrè ni o
It's an insane character. Wèrè. Insanity. Àbí ọ pẹ̀lú wèrè. You are born with insanity. Wà á kẹ̀lé pé òun ya wèrè nínú ìwà. You just discover you are insane in character. You may not know that you misbehave. Ìjọ tí wèrè bá ti mọ̀ pé wèrè ní kí ló máa ṣẹlẹ̀ sí. The day that insane man knew his man, then is he. Ẹni tó túṣọ tó mọ̀ pé wèrè lòun. Someone that is moving about ìjẹ́ wọ́n mọ̀ pé wèrè ń ṣe wọ́n. Nakedly, all those boys that have a dreaded ear, àwọn ọmọ dáadáa tí the artificial dreaded. Kán dédé bọ́ṣọ kán má kàn lo corset kóníkàlùkù máa ṣe For báyìí. a young lady to just be moving about half naked. Ẹ̀yin ló máa sọ pé ṣé é sí o. You will even ask her, hope there's no problem. Láyé àtijọ́. In those days. Sí àwọn mọ̀mọ́ tán bá dédé ń jáde tán bá ṣí gèlè orí wọn tán bá dédé ń lọ báyìí. Elderly woman is going about without headgear. The people will ask her, hope there's no problem. Hope there's no problem. Pé kankan ṣẹlẹ̀ ṣé é sí o. Assume. Kíákíá làwọn náà máa kà àjàre ọmọ mi kàn ní mẹ́mọ́ bí yà sí. He started telling them, ìgbà mi ò lè mú gèlè jẹ́ kó sọ́mọ́ dìde ìgbà mi ò láṣírí ẹ̀ sí. Bó kóhun ẹ̀tẹ́lẹ̀ ajá máa já fún olùbẹ̀ náà túlé. He plaited his hair before he may be removing the. Ìyẹn ni pé ó ti ṣe irun ẹ̀ bí ọni tí ọ̀fọ̀ ṣẹ́. It means he has already scattered the hair like a mourning person. Ṣùgbọ́n ẹni ọ̀fọ́ṣẹ́ yẹn la fi ń ṣe fáàrí lónìí. The person that is mourning, we are making test of him today. Lọ́wọ́ àwọn obìnrin tó ń ṣíra sí ní gbòòrò we never ask those ladies that were moving out naked that hope no problem. Ṣé ìṣe pé nǹkan tọ́ lé yín? Hope there is no problem. Àbí wèrè ń gbénú ènìyàn. Insanity dwells in man. A dà fún yín. It will be well with us. Jẹ́ ká fatu o. Let that insanity be removed. Ibi àgbélébù. At the cross. Ni a ti yọ wèrè inú ènìyàn. Their insanity was removed. Ibi àgbélébù. At the cross. Ni a ti lè yọ. That is where the insanity can be removed. Bíbélì orúkọ rẹ̀ ní ògbólógbò ọkùnrin. Bible call him the old man. Ó lágbára jù. You have no power above him. Wà á kéde ni pé wà á máa ṣe fẹ́ lọ. He will push you. Wà á dé máa ṣe bí èyí alágbájá ọmọlẹ́gbẹ̀ẹ́ bí mi ní. I myself don't you know wà á wá máa gbé wàhálẹ̀ yín jáde. Wà á wọ agbádá ìka bàbá. You will be manifesting the character of your forefather. You will put on the garment of your father. That is wickedness. You will be manifesting those wickedness. You go to your grandmother, your grandfather. As you resemble them physically, as you resemble them physically, so also in character. Not only facially. So also in character, you resemble your parents. All evil that accompany them, they are in you. I traveled home recently. One of my cousins. Mi ò mọ̀ túmọ̀ alága yẹn ò títí mo lọ lé kẹ́yìn. They normally call him chairman. I don't know the meaning of that. Torí mo láwọn ẹ̀gbọ́n kan náà tó máa ń pè lálága torí gbàtà ti gàgà ní ṣọ́ọ̀ṣì. I have some elder brothers when they celebrated harvest in their church, so they call them that chairman. You know they normally celebrate that harvesting in the Ekiti state. They do celebrate it. Almost all those churches. I live there, most especially in Isekiti, where I live while I was young. They have cocoa plantation. Almost all the money for that year, they spend it on celebration. They may not even pay the school fees of their children. If you are CAC, you make sure you do the celebration and you are given a picture of their grandfather. They will give you that image and you will be using it to dance around the town. We may be laughing now because we understand the
bí mo ṣe wá mọ̀ mi ọ̀rẹ́ mi kan wà ń sọ̀rọ̀. I was discussing with a friend. ó ní alága ìpànìyàn ni. He said they call him chairman of Mandara. kí ni mo pè é? òun ló máa jókòó báyìí. He will sit down. wọ́n á ti gbé ṣíà fún. Be given a tó chair. bá ti lẹ́ni tí ó rú òfin. Anyone that break the gbòòrò law bó ṣe máa jókòó rẹ̀. that is in their shrine, he will sit down. wọ́n á máa bèrè pé kí nìkan ti ṣe. They will be asking him what must he do ẹ̀yán to ké do. ẹ̀. Then finish him. kí mo ní ká ṣe. ẹ̀yán ké ẹ̀. àyàmídẹ́ ń já nígbà tó rẹ̀ mi ń sọ fún mi. I was so afraid while my friend was telling torí me àbúrò bàbá mi ni. because he's my uncle. bàbá tiẹ̀ ló joyè kó tó kan bàbá mi. Our father was enthroned tí bàbá mi ò before wá my jẹ́. father, but eventually my father tí bàbá mi rejected him. sá tí ò joyè yẹn. He ran away. tó àmọ́ dáadáa. We knew ìgbà tí mo him tó very ń bá well. àwọn ọmọ mi ń ṣèpàdé. There was a time he was holding ìkan náà meeting àwọn with ọmọ my mi dáhùn children. ó ní ṣe àwọn dádì alága. One of them ó ní ṣe answered him. torí àwọn He talking yẹn about the gbàtí mo ti chairman. kúrò lé àwọn yẹn wá máa ń lọ lé. wọ́n lálága ìpànìyàn ní bàbá. And he now said he's the chairman of the mo ní Mandara. àwọn mo lé ní mo ṣe ẹ̀gbọ́n pálága ìpànìyàn ní. I said I'm hearing it for the first time now. àwọn ló rẹ̀ǹtì ènìyàn tí wọ́n lọ sí Ìlógbò Èkìtì. They hire people tí wọ́n ní ká lọ pa pásọ Olúwadé ní Ìlógbò Èkìtì. and they order them to kill that man of God at tí Ilogo. Ọlọ́run dáàbò bò pásọ Olúwadé níbi But tó God fara protected pamọ́ sí. him where he was hiding. tí wọ́n kọjá lọ́dọ̀ ẹ̀ And tí they wọ́n sọ pé run ó dà past him wọn ò where I rí. see him. They can't see mo him. ní wọn ò ṣe. ibi ò lè bá ọ. Evil cannot befall you. ìgbà táwọn ṣe yéyé títí wọn ò rí pa. When they try all they could to wọ́n ní no bọ́bọ̀ avail. bá tètè ọwọ́ àtẹ̀sẹ̀ And they pẹ́. said if we are unable àwọn to ọmọ gbọ́dọ̀ handle náà him, ìfita we lọ́rẹ̀ handle nǹkan kan children. òkú níbẹ̀. ibi tó páàkì Mercedes Benz yẹ sí. Where he was parking wọ́n wá lọ his fa epo nínú Mercedes Benz yẹ wọ́n wá sun Benz yẹ. They burned the wọ́n Mercedes dáná Benz. sun pátápátá. They set it ablaze. ibi tó jẹ́ alágàdé. ẹ̀mí ìkà yẹn That spirit of evil. tó bá dédé bímọ If he has a ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ nípa child, àwọn ọmọ àmà wùwà ẹ̀ka yẹn. you just discover his Àwọn náà lè children jẹ́ to be alága manifesting that evil character. wọ́n bí wa mọ́ ni o. We were born in it. à ń kúrọ́ We lie, à ń ṣàgbèrè we fornicate. inú ẹ̀jẹ̀ ló wà o. Is inborn. kí mo ló ṣe. eo It flows in our blood. ọmọ mi ló ti kọ́ lórí ẹ̀kọ́ One náà of ló our gbé sons jáde. here. gbogbo ibi ti pàdé lára All rẹ̀. evil met Mo on ti the bọ́. tree. Therefore, I'm Lórí igi àgbélé to gbogbo ibi bí ti pàdé lára rẹ̀ mo ti wọ́ lórí igi àgbélé lóru ibi lọ. torí ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀ ni. because that old man of bàbá sin, Paul ní ẹ̀ẹ̀mọ Father eléyìí Paul pé said, don't you àti kan know ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀ ní máa old gbélé man pẹ̀lú. of sin has been crucified. tí ẹ bá ti gba ara yín láàyè Once you allow yourself, kí ẹ rọra yọ̀ọ̀dá pé mi ò lè rẹ́ra mi lọ́wọ́. you surrender yourself that I can't help myself. bí o lè orí igi àgbélébù Like that thief on the cross. tó ní mo jẹ̀bi That ó jẹ̀bi you are not guilty. olóòótọ́ ni ọ́. You are faithful. rántí mi ní paradíṣe. Remember me in paradise. rántí mi nínú ìjọba. Remember me in your ẹ má kingdom. gbàgbé ẹ̀kọ́ o. Don't forget ẹni bá the fẹ́ sermon. dé ilé ayérayé You are aspiring for the ó jẹ́ ká mú eternal. ibi kúrò nínú kẹ́ni. Let evil be uprooted Ew. from your life. o lè orí igi àgbélébù fẹ́ dé ilé That thief on the ayérayé. cross, aspiring Ó for ní- the eternal home. jọ̀wọ́ olúwa jọ̀wọ́ ṣe rántí mi. Jọ̀wọ́ Olúwa jọ̀wọ́ ṣe rántí mi. Jọ̀wọ́ Olúwa jọ̀wọ́ ṣe rántí mi. Lókè nílùú Jésù ọ̀run. máa dá lóhùn pé Jesus torí answered. pé o gbà pé ó lè ní ọ Because you believe you are pé o guilty. jẹ̀bi You accept your o ní guilty. jẹ̀bi You will láyérayé. no more guilty in eternal life. tí wọn náà bá gbà pé o jẹ̀bi
If you accept pé ò lè that ràn rẹ you lọ́wọ́, that you can't help ò lè yourself, dára rẹ gbà, you can't deliver o yourself. ò fẹ́ kí bí ó bá ọkọ You wọ́n don't rìn. want evil to be your companion Bóyá àárẹ̀ èèyàn anymore. kan bẹ́ẹ̀ bí. Mi ò fẹ́ kí bí ó bá mi Maybe we kọ́ have wọ́n some rìn. people, I don't want evil to be my companion Lọ́dún yìí, this year. ẹ̀dá ibi mi ò fẹ́ kó bá mi kọ́ The wọ́n nature rìn. of evil, I don't want them Mi to ò dẹ̀ lè accompany dára mi me, gbà. and I can't deliver myself. Ìdè bẹ́ẹ̀ lórí ẹsẹ̀ Rise up on lórí. your feet. Mi ò fẹ́ kí bí ó bá mi kọ́ I wọ́n don't rìn. want evil to be my companion. Mi ò this dẹ̀ lè year. dára mi gbà wọ́n I rìn. don't want evil to accompany Nítorí me. náà mo gbẹ́kẹ̀lé ọ bàbá. Therefore, I trust in you. Mo fẹ́ délé I ayérayé. want to get to that Mo eternal fẹ́ home. débi ìsinmi I want to níkẹyìn. get to that place of rest. Láàárọ̀ yìí Olúwa mo sinmi lé orúkọ This àti morning, ẹ̀jẹ̀ Lord, rẹ̀. I trust in you. Mi ò and fẹ́ your kí blood. bí ó pa mí ò I bàbá. don't want evil to befall me. Ní orúkọ Jésù ni a gba àdúrà. In Jesus' Gbogbo name. àwọn ọkàn tó ń ké látinú wá. All such heart that cry. Àánú ló fi bá olè orí igi àgbélébù. You dealt with that thief on the cross Mo with dẹ̀ mercy. fún délé ayérayé. And you took him to eternal Gbogbo àwọn home. tó ké pè ọ́ láàárọ̀ All yìí. such people Tí calling wọ́n upon ní you. ọkàn àti délé ayérayé. The heart of getting Gbogbo ẹ̀dá to ibi eternal nínú home. ayé yín. All such Àdèkàn án máa àgbélébù. Amen. Ibi ò ní borí yín mọ́. Ibi ò ní borí yín mọ́. Bí orúkọ Jésù, ibi ò ní bá yín kọ́ wọ́n. In the name of Jesus. Jésù ń jọba nínú ọkàn yín. Jesus rule Ẹ in your máa heart. máa tọ́ yín. Amen. Ẹ máa darí yín. Holy Spirit be guiding you and Lórúkọ directing your Jésù step. ni mo gba àdúrà. In Jesus' name, Lord, we pray. Ṣàmìyàn kó kanlẹ̀. Amen. Gbogbo ohun tó so mọ́ ibi pátá. All that attached to evil, Bó jẹ́ àìsàn ni. be it sickness, Yóò dasánú ayé ẹ̀ láàárọ̀. it will render powerless. Gbogbo orísun ibi. All sorts of Yóò evil dasánú ayé ẹ̀ will láàárọ̀. render powerless in your life. Gbogbo orísun ìbàjẹ́. All sorts of corruption Yóò dasánú ayé ẹ̀ will láàárọ̀ yìí. render useless in your life this Ohun tó morning. wù ká pé Call them any name. ẹyọkan ò ní bá ọkọ None wọlé. of them will accompany you anymore. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Ṣáàyọ̀ǹda ara rẹ̀. Just surrender Jẹ́ yourself. nǹkan ẹsẹ̀ kékeré kó lórí ẹ̀ kí n bọ́ Let sí me read the gbogbo. verse and move to other. Torí mi ò fẹ́ làágùn jìnnà lórí Don't ẹ̀. want to stress us too Pétérù much. kínní orí kẹta. 1 Peter chapter 1 verse 30. Chapter 3 verse 11. First Orí Pétérù kìíní orí kẹta ẹsẹ̀ ìkọkànlá. kí o sì yà kúrò nínú ibi yà kúrò nínú ibi kí o sì máa ṣe rere. láti àárọ̀ yìí. Henceforth. Ẹ̀mí tó ń ṣe rere á máa tẹ̀lé ọ lẹ́yìn. Doing good will accompany Let you. him turn away from wickedness Run, sá, and shun it, ṣọ́ọ̀nì kọ́. and let him do right. Ẹ̀mí tó ń ṣe rere á bá ọkọ wọ̀rin. Spirit that is doing good will be your Kókó companion. kejì. Second Kí n point. parí ẹ̀kọ́ síbẹ̀ ká máa lọ ní. Nínú ìrìn àjò rẹ lọ́dún yìí, even your journey. if you fall, Pé tó o bá tilẹ̀ wá ṣubú. like I said on first, that Gẹ́gẹ́ bí mo ṣe his sọ lọ́jọ́ right kìíní ọdún. hand will lead you to victory. Pé ọwọ́ ọ̀tún rẹ̀ á He mú will ọ̀ṣà grasp lórí. you, your hand. Yóò di ọwọ́ rẹ̀ mú. He will grasp your hand. Yóò di ọwọ́ rẹ̀ mú. Correct that. It is not grab you hand. Grab your hand. Pé yóò di ọwọ́ rẹ̀ mú. Kẹrìndínlógójì. Verse 24. Ẹsẹ̀ ìkẹrìnlélógún I rẹ̀. will read Amplified Bible Translation. Though he falls, he shall not be utterly cast down. God will not cast you down. Amen. For the Lord grabs his hand in support That and is- upholds him. God will grab your hand and support you and uphold you. Bí Ọlọ́run á di ọwọ́ rẹ̀ mú, á dúró tì ọ́. Lórí ilẹ̀ níbi tó wà. Upon the land where you are. Ṣé ẹ rí kókó kan péré ni mo fẹ́ sọ lórí rẹ̀? Just one point Mi ò on lágùn that. jìnnà. Orí ilẹ̀ pátápátá ni Jésù lọ sọ́run àpáàdì. Ó wà lórí ilẹ̀. Jesus was upon the land. Ó wà and lórí descended. ilẹ̀. Kò lè ran ara rẹ̀ He can't lọ́wọ́. help himself. Àwọn ẹsẹ̀ bí Jésù ṣe wá wọlẹ̀ pẹ̀lú wa. How Ó ṣe Jesus dẹ́ni ilẹ̀ descended pẹ̀lú wa là down. ń kà yìí. That is how he came down with us. That is where we are reading now. Eléyìí tí a sọ nípa Ísírẹ́lì. Which was Tó ní mo ṣe lórí Jésù prophesied Olùgbàlà. upon Israelites and came to pass. Ó in ní Jesus. Míkà orí keje ẹsẹ̀ keje That is sọ. Micah chapter 7 verse 7. So tó bá ti ń kà á. Anytime you Ẹ̀yin tẹ́ ẹ̀ read ń mọ́ṣọ́ má jẹ́ tẹ́ ẹ̀ mú yàn gbàgbé ẹ̀. all those who are wishing things, Èṣù ń yọ̀ pé ó ti tán. Satan Ó wá ní ọ̀tá mi mọ́ wọn yọ.
as if he's finished and he èṣù said, máa ma yọ. don't rejoice over me, oh my enemy. wọ́n wọrí ẹ nílé anybody ló lè gbẹ́nu ẹjọ́. Anybody may mistake. anybody ló lè máa rẹ́rìn. Anybody may anybody ló laugh. lè fẹ́ yín. Anybody may just laugh. ọlọ́run á Anyhow. diwọ́ ọ̀tún rẹ mú. God will hold your right hand. ó dìde níbi tó You will wà. rise wherever you find yourself. ntòwù kò là kọjá. Whatever you might orí ilẹ̀ yẹn have. ni Jésù wà. Upon that land, there, that is where Ọlọ́run Jesus fàjà. found himself and God raised him. ẹyọ ẹsẹ̀ kan ni mo máa fi túmọ̀. Just only one verse. ẹ̀ka Míkà yẹn èrì. That Micah, But as Nítorí for náà, me, as for me I will look to the Lord. I will need this year. That's the only thing you can do. lọ́dún yìí ẹ̀yọ nǹkan kan tó lè ṣe náà nìyí. máa wojú Olúwa o. Focus on God. kí mo ní kó ṣe. And ní confidence in ènìyàn yóò bá lo èdè kan. Of human, wọ́n ní èèyàn máa rìn kó rí mọ́ ṣe kẹ́ni. kódà ń sọ pé èèyàn rìn ká dún. kó náà dúró ká dún. that is, you cannot do without making mistakes. ké dúró gbùrù lọ́dún àbẹ́sẹ̀ bẹ́ẹ̀ náà ti ń sọ. ẹ̀yẹ̀yẹ̀ omi pé ìtumọ̀ kan tí Yorùbá sọ ni pé bó What ti wù kó o ṣe tó the Yorubas ìgbà are trying míì to wà say tó is, jẹ́ pé àárẹ̀ no ọ̀ matter how powerful you may be, ìgbà míì wà dédé bára you ẹ̀ felt lórí weary at times. You find lè sórí ilẹ̀ yourself àìsàn ló wà. low. Maybe, ó lè sórí ilẹ̀ ìnáwó ló wà maybe ó lè financially, sórí ilẹ̀ kan ló wà ó lè ṣe náwó kó má pa á sí somehow ó or lè lérò anyhow, pé ó fẹ́ débi kan maybe kó you má lè bẹ́ẹ̀ desire. kó dédé bára ẹ̀ you may nílẹ̀ aspire for a Ọkàn greater balẹ̀. height, but unable to get there. kó o ṣe nínú Sometimes. ọdún yìí o look unto God in that Pé kó o situation. máa wo Ọlọ́run nírú ipò bẹ́ẹ̀. and confidence in Him. jẹ́ kọ́kàn rẹ̀ lé People bẹ́ẹ̀ mo máa fẹ́ kọ́ ti láìpẹ́ wojú ẹ̀ jẹ́ kọ́kàn rẹ̀ lé. looking unto his eyes and then have the mo boldness. ti sọ ní 38 kì í ṣe ènìyàn It's tí not ó a ṣe human that he kì í belongs. ṣọmọ ènìyàn It's not a son of man tó máa yí ọkàn padà that lórí will ọ̀rọ̀ change his heart on your case. kò tó rántí àkórí mi Remember my topic. tó dé bá ọ yẹn we never harm you. That thing that come upon you will not harm you. Are you getting my message this Ṣé morning? ohun tí mò ń sọ yé wa? It will never harm you. Kò ní pa ọ́ lára. It only comes you will pass through it. Ó kọ̀ wá ní wàá sì là á You are kọjá. reading the Bible. And confidence in Him, Yes. I will keep watch. Yes. I will wait with hope and expectancy for the Lord of my salvation. Màá máa dúró dé. Màá dúró dé. Máa kà. Wait upon him. My God will hear me. Á gbọ́ mi. Rejoice not against me. Oh, Torí my pé Ọlọ́run á gbọ́ mi. Sọlọ́run á gbọ́ Will ọlọ́dún. God hearken to your voice? Sọlọ́run á gbọ́ ọlọ́dún Will yìí. he hearken to your Torí voice? Ọlọ́run máa gbọ́. Because God will Ó listen. dàbẹ́ ni pé ohun tó ṣẹlẹ̀ lè máa tì ọ́ lójúmọ́ wọ̀rí. Kò Things sún that jẹ́ nìkan, happened, kò sún they tó dé bá tí ò dé bá look like nìkan a rí. shameful thing, but nothing had happened that had Wọ́n lè never sọ happened ní ìṣẹ́jú before. márùn-ún ní kálukú ló tún máa bá tiẹ̀ kiri. They may say it in the just Máa few retí minutes and máa they retí depart. tọ́lọ́run máa ṣe fún ọ bó Be ṣe expecting wà. what God will do for you. Gbójú ẹ sí lára òun nìkan. Focus your eyes on Mi Him. ò lè ràn ọ́ lọ́wọ́. I can't help you as a man Mo of náà ní God. challenge tèmi. I have my own challenges. Mo ní challenge. Pọ̀pọ̀ ẹ̀ gan ò lè ràn ọ́ lọ́wọ́. Not even your husband or your Ìgbà mi ààrẹ wife. pọ̀pọ̀ ẹ̀ kò lè gbàdúrà. At times, your husband or wife may be tired of prayer. Bọ̀dá ẹ̀ ò lè ràn ẹ́ lọ́wọ́. Not even your brother. Gbójú ẹ̀ sí lára. Focus your attention on Him. Ẹlẹ́nu lè gbẹ́nu jó. Anybody may say Ẹlẹ́nu lè anything, rẹ́rìn o. Ẹ̀yin ẹ̀ ló tún Anybody tó may fẹ́ laugh. yé o. Kò ní túmọ̀ sí ọ. but that one should be meaningless. Ọlọ́run ò fi ọ́ rẹ́rìn o. God is not laughing Ọlọ́run at ò gbàgbé rẹ o. you. You are not a laughing Bẹ́ẹ̀ni ni stock. kò kà sí mi jàre àná. God is not forgetting you. Yes. Rejoice not against me, O my enemy. Yes. When I fall, When? I shall arise. Will you arise? Ṣé wàá dìde? Will you arise? Ṣé ìwọ náà á Will you dìde? get up? Mo ní ṣé wàá Will you dìde? get up? Ṣé wàá Will dìde? this where you are be your end? Ṣé ibi tó wà Will you yá get jẹ́ òpin up? rẹ? Ṣé Sọ wàá fọlọ́run dìde? màá dìde. Tell God, Màá I tún will rise dìde up níbi tí mo again. wà yìí. I will rise Màá dìde up from náà this o. present position. Mo máa dìde náà o. I will rise up. Òpin òde màá tún dìde náà o. This is not my end. Lójijì láìrò tẹ́lẹ̀ ni mo máa dìde náà o. Suddenly, It's unexpectedly, going I to will be a rise different up. story this year. Mo ní màá sọ ìtàn It's going ní to be a ọdún different yìí. story this year. Ìtàn tuntun ló máa jẹ́ And nínú I ọdún have a yìí. happy ending, a different story. Màá sì Different gúnlẹ̀ story. láyọ̀ ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Rẹ Jésù. fún ibi tó wà. Then you will hold my right hand. Mo ní àti lọ́ọ̀lẹ̀ tán.
We are already down. Jésù wá darapọ̀ mọ́ wa. Jesus now identified with us. Orí ilẹ̀ tó burú jù ní ìparun ọ̀run àpáàdì. The worst of all man is hell. Kò sùn tó lágbára ju kú lọ. There is nothing more Ikú ló powerful gbé than ìrìn death. àjò gbogbo ẹ̀dá. Death is the end of Ikú the journey. ìparun ayérayé dẹ̀ ní tiwa ló wà lórí wa. And that So ìdáná lẹ̀ tán nínú Ádámù. Ènìyàn lọ lẹ̀ tán. Ènìyàn lọ lẹ̀ tán nínú Ádámù. Ẹni tí ò bá bá Jésù pàdé kò lè dìde. Anyone without Christ can A máa rise up. tinú ìṣubú dé ìṣubú ni. From one fall to Àtúkù another. sílẹ̀ torí orí ilẹ̀ ló wà. You'll be falling. Tó bá tutù dìde, a máa nalẹ̀. Falling. A máa nalẹ̀. I'm Torí falling. wọ́n ti ní kò ní I'm dìde falling. títí a fi dérú pẹ̀. And will not even rise up till it become dust. That is the cause on Adam. Ẹ̀gún tó wà lórí Ádámù nìyẹn. Jésù wá darapọ̀ mọ́ wa. Jesus identified with us Náà wá there. lọlẹ̀ pẹ̀lú wa. And Orí ilẹ̀ yẹn ló wá dúró sí. he was upon the ground with us. Ó lé mi mọ̀. He said, I knew A kì yóò fi mí sílẹ̀ sí i. he will never forsake me or leave me. Ẹnu in mọ̀ rẹ this kì earth. yóò ṣe kí ni. Your Lórí Holy One ìdìbàjẹ́. will not see corruption. Ó ní mo ti gbójú mi sí Olúwa báyìí. Mo ti tẹ́jú mọ́ báyìí. I focus Ó ń on bẹ ní ọwọ́ him. ọ̀tún mi. He is by my right Yóò fi mi hand. sílẹ̀. He will never forsake me. Okùn títà bí ọsẹ ọ̀dọ̀ mi ní. Mr. Call, Mo ti lógún rẹ̀. he is by my side. Àárín àwọn okùn ni mo wà yìí. I'm in the midst of the Ló dead. ṣara wọn. But I'm not counting Ìtàn ayé with tèmi them. yàtọ̀. The story of my life is Sọ quite bẹ́ẹ̀ fúnra rẹ̀ different. ìtàn ayé tèmi Tell yàtọ̀. yourself, the story of my A life ò is kà mí quite mórílẹ̀ different. èdè. I'm not count among the nations. Máa ń lọ nígboro kò kàn ẹ́. Wúrà ẹ̀ bí o sí lára is wọn. going Èmi á about, dìde ní tèmi. let's concern. I Sọ will fúnra ẹ̀ rise. máa dìde ní tèmi. I will rise up. Kí ló fún wa ní ìgboyà? What is giving us that boldness? Ẹ̀mí kan ṣoṣo. Only one spirit. Kọ́rìntì kejì. 2 Corinthians Orí ìkẹrin. chapter 4, Ẹsẹ̀ ìkẹtàlá sí kẹrìnlá. verse 13 Yet to we 14. have the same spirit of faith. Yes. Yes. Mo tó fún wa ní yes. Tó fún wa ní yes. Now. Pé dájú, A ní ẹ̀mí ìgbàgbọ́ kan. we have the same Yes. spirit of faith. A ní ẹ̀mí ìgbàgbọ́. We have the same spirit of faith. Bíbélì ló ń kà. Yet we have the same spirit Yes. of faith Yes. as he had, who wrote, I have believed, Mo gbàgbọ́. and therefore I have Ohun tí spoken. mo gbàgbọ́ ni mo ń sọ. What I believe, I Ẹlẹ́ni gbogbo ayé profess. ló ń lọ ọ̀lẹ̀. You Ohun may tí mo see the gbàgbọ́ whole ni mo ń sọ. world being Yes. Àkọọ́lẹ̀ wà. Mo dẹ̀ gba àkọọ́lẹ̀ yẹn Yes, gbọ́ pé. there is a document Yes. already, We and I too believe in it. believe, Èmi náà gbàgbọ́. and therefore we speak. Akọrin ti kọ́ mò ń bọ̀ lórí ẹ̀. Mo gbà á, mò ń sọ I pé believe it, I profess it. Assured that he Ó who dá raised mi up the lójú. Lord Jesus ẹni tó gbé Jésù Olúwa dìde. will raise us up Sọ also bẹ́ẹ̀ with yóò gbé mi Jesus. dìde. He that raised Ẹni tó gbé Jesus Jésù will wá, raise yóò you gbé well. mi Will raise up us Ew. with Jesus. He that raised Bó Jesus ṣe gbé Jésù dìde náà ló gbé mi dìde pẹ̀lú raised rẹ̀. Jesus, he raised me up with Yóò him. sì mú mi déwájú Olúwa And he will lọ́run. take me to the So throne I of will God. end well. Kí n lè gúnlẹ̀ I will láyọ̀. end well. A lè gúnlẹ̀ láyọ̀. I will end A lè well. gúnlẹ̀ láyọ̀. Mo lọlẹ̀ mo máa dìde. Oh, I'm down, but I will rise again. Wọ́n wá sọ fún wa pé Òwò àbí tó? èmi gbá. mo ṣe ń wí èmi gbàgbọ́ ni mo ṣe ń sọ èmi gbàgbọ́ ni mo ṣe ń tẹnu mọ́ wípé ẹni tó gbé Jésù Olúwa ìdè gbogbo mi dìde. Kọ́ díẹ̀ kọ́ díẹ̀. Èmi gbàgbọ́ ni mo ṣe ń sọ. Èmi gbàgbọ́ ni mo ṣe ń sọ. Èmi gbàgbọ́ ni mo ṣe ń wí. Èmi gbàgbọ́ ni mo ṣe ń wí. Èmi gbàgbọ́ ni mo ṣe ń tẹnu mọ́. Èmi gbàgbọ́ ni mo ṣe ń tẹnu mọ́. Ẹni tó gbé Jésù Olúwa ìdè gbogbo mi dìde. Nínú kéne. Láti inú ilẹ̀.
prayer. Wípé ẹni tó gbé Jésù Olúwa dìde ló gbé mi dìde. Ẹni tó gbé dìde. He that raised Ó him máa mú mi délé will níkẹyìn. take me Mo gbọ́dọ̀ dìde. at last. Mo gbọ́dọ̀ dìde. I must rise Ohun up. tí mo gbàgbọ́ ni mo ń sọ What yìí. I believe, I confess. Á di ọwọ́ tí mo máa gbé mi Hold gòkè. my right hand and lift me up. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name we Jókòó jẹ́ pray. kí n fi kókó kékeré lábẹ́. Let me just add Kí that n fi gbà á níyànjú kí n parí ẹ̀fọ́ yẹn ká máa lọ ní. The Lord will be with you like a mighty warrior. pé Olúwa yóò wà pẹ̀lú rẹ gẹ́gẹ́ bí Túbọ̀ ló máa di ọmú. ẹlẹ́rù, because he will Bí help you akọni ẹlẹ́rù, as a mighty warrior. ogun Olúwa bá ọkọ wọ̀rìn. The host Èmi ò kì í of yẹn. God. Genesis chapter 32 Ìwé Genesis verses orí 1 kejìlélọ́gbọ̀n to 2. ẹsẹ̀ ìkíní sí kejì. Ẹ fi yẹn wé Jeremiah orí ogún ẹsẹ̀ kọkànlá. You Bẹ́ẹ̀ mo ti compare wé that with èdè mi. Jeremiah chapter 20. Jeremiah orí ogún ẹsẹ̀ kọkànlá. Jeremiah Jákọ́bù sì ń lọlé ọ̀nà Yóò rẹ̀. tó ka Jacob yẹn kọ́kọ́ bá mi ka Jeremiah orí ogún fọwọ́lé bẹ̀ yẹn ẹsẹ̀ Jeremiah kọkànlá. 20:11. Torí ológun ló Olúwa. God is a mighty warrior. Jeremiah orí ogún ẹsẹ̀ kọkànlá. But the Lord is with me as a mighty and terrible Inú one. wàhálà ni Jeremiah wà ń bẹ̀ yẹn o. Jeremiah was in Ṣùgbọ́n trouble. Olúwa ń bẹ lọ́dọ̀ mi bí Wọ́n akọni fẹ́ ẹlẹ́rù. pa. Wọ́n ló máa kú. They wanted to kill him, that Bẹ́ẹ̀ he bá would kà die. látẹ̀tẹ̀ kí ni wọ́n ló máa kú wọn ló máa ṣe níjàmbá. Verse 1, that he would harm him. Olólùwà ń bẹ fún mi gẹ́gẹ́ bí. Said God Akọni is ẹlẹ́rù. a mighty Gbogbo àwọn warrior. tó ń ṣe nínú mi lójú máa tì. Nítorí àwọn ẹni tí ń ṣe nínú bí ní sí mi yóò ṣubú. Àwọn ló máa ṣubú mi ò ní ṣubú. Sọ bẹ́ẹ̀ Olúwa ń bẹ fún mi gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù. Olúwa ń God bẹ is fún with mi me like a Olúwa ń mighty bẹ fún mi warrior. gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù. Olúwa ń bẹ like a lọ́dọ̀ mighty Ẹni mi bá rò bí pé màá akọni ṣubú nǹkan ló máa ṣubú mi ò ní ṣubú. Fall, we fall. Ẹni bá rò pé mi ò ní dìde màá dìde lójú He rẹ̀. that think I will not rise, Màá dìde. I will rise. Jésù wà pẹ̀lú mi. Jesus is with Orí me. ọ̀fẹ́ rẹ̀ tó fún mi. The grace is Àánú sufficient rẹ̀ tó for fún me. mi. His mercy is sufficient for me. Jésù Olúwa wa. In Jesus' name. wọn kì we yóò pray. lè borí. Wọ́n nílé borí. Ojú yóò tì wọ́n gidigidi. Àbí ọ̀tá ò ní borí. Enemy will not Àìsàn ò ní borí. sickness will not Wàhálà ò ní borí. Trouble will not Gbogbo wọn lójú àti They will gírò. all be put to shame. Nítorí pé wọn kì yóò ṣe rere. A kì Wọ́n yóò ní gbàgbé. tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. They will not progress beyond that level. Kò ní kọjá ibi tó dé They will not yìí. go beyond that level. Olúwa jókòó tí ọlọ́dún yìí. God will abide with you this year. Fi Jacob lé. Ó ń lọ ní ìrìn àjò rẹ̀. Jacob has Ìwọ náà máa lọ nínú ìrìn àjò nínú ọdún be yìí. going in a journey this Ogun year. Ọlọ́run á bá ọkọ wọ̀rí. Ó fojú rí wọn o. Jèlè á sí Jacob kò rí níbí yìí. Wọ́n lè ṣí ọ lójú kó rí. Ó dẹ̀ lè má rí onídìí àti rí. Onídìí àti fojú rí. Ṣùgbọ́n ogun ọ̀run á bá ọkọ wọ̀rí. Host of heaven will be your companion Ẹsẹ̀ this ìkíní year. sí ìkejì. Jákọ́bù sì ń lọlé ọ̀nà rẹ̀. Then Jacob went on his way, Àwọn áńgẹ́lì Ọlọ́run sì pàdé rẹ̀. and God's angels met him. Nígbà tí Jákọ́bù sì rí wọn, Jacob said, when he saw them, ó ní ogun Ọlọ́run ni èyí. this is God's camp. Ó sì sọ orúkọ ẹbẹ̀ náà ní Mahanaim. So he named the place. Ogun Ọlọ́run yẹn á bá ọkọ wọ̀rí. That host of God. Ìyẹn ni pé ò ní jà It nínú ọdún yìí. means you will not fight. Má jà o. Don't fight. Má jà o. Don't Má fight. bẹnikẹ́ni jà o. Don't fight with Ohun tó anyone. bá dé sí ọ kì í ṣogun rẹ o. Whatever Má ṣe come pé upon o. you is not your Má battle. kanú o. Cause no Má harm. ní ẹ̀tanú Don't o. be grieved. Má lójú ìgbẹ̀san o. Don't Má bẹnikẹ́ni jà o. vengeance spirit. Ogun tó bá dé, ta ló máa Any battle jà? that comes your way, God will Wọ́n ní ta fight. ló máa the battle. jà? God will fight for you. Tẹ́ ẹ bá kàtàn yẹn lọ, You read that story. ìrìn àjò ìpadà sílé Jacob The nìyẹn. returning home. That is Ogun the náà returning home bọ̀. of Jacob. Ogun Ísà wà níwájú. There was a battle ahead of him. Ṣùgbọ́n ẹ rí i pé kò ja ìjà kan. You can see he fought no battle Ogun Ọlọ́run ti ṣáájú rẹ̀. because the host of heaven Ogun Ọlọ́run á ṣáájú ẹ lọ́dún yìí. gone after before him. Wàá máa ka àwọn ìkórìtà wàhálà. The host of heaven will Wọ́n go bọ̀ bẹ́ẹ̀ before ní you ẹ̀kọ́ this year. yìí. Though you come across Ogun your Ọlọ́run á challenge, ṣáájú rẹ lọ. the host of heaven will go before you. Jẹ́ kí n parí ẹ̀. Let me end this sermon. Ogun Ọlọ́run yẹn That host of heaven á ṣẹ̀rù bá ọ̀tá.
We terrify the enemy. Mo ló máa ṣe. Àfi tó o bá ìrì gbàlà. Except if Bí àwọ̀ lágbádá òdodo. and the garment of Ọ̀tá rẹ̀ á yí righteousness. ẹ̀yìn padà. Your enemy must turn back. Ẹ̀rù á bá ọ̀tá lórí ọ̀rọ̀ rẹ̀ They will lọ́dún be yìí. terrified. Zechariah chapter 1. Ìwé Sakaraya orí kìíní. Zechariah chapter 1, 20 and 21. Ẹlẹ́bẹ̀rẹ̀ ní verse 18. Sakaraya orí kìíní ẹsẹ̀ ìkejì. mo sì gbé ojú mi sókè Ẹsẹ̀ kọkànlélógún. Ìran lórí o, yes. mo sì rí kíyèsí Kíyèsí ìwo mẹ́rin ìwo mẹ́rin. mo sì sọ fún áńgẹ́lì tó ń bá mi sọ̀rọ̀ Agbára mẹ́rin. 4 power. Agbára mẹ́rin. Fọ́ọ̀pá. Agbára ìrí mẹ́rin. Invisible power. Mi ò mọ ohun tí agbára ìrí lè dìde sí nínú ayé ẹ lọ́dún I yìí. don't know what the invisible Fún power agbára ìrí bá rise dìde against tó your jẹ́ life. ìwo lórí ètò lójú Let àti ìbímọ. it be a hundred. Lọ́dún yìí Let Olúwa it ṣẹ̀rù bà wọ́n. be God will terrify Eléyìí them. tó dìde lórí àwọn ọmọ rẹ. The one that Tí rise àpẹẹrẹ up wọ on ọgbọ́n your mọ́ ọ children. lọ́wọ́. Tí àpẹẹrẹ ń So, tẹ̀lé tì mọ́ ọ lọ́wọ́. Tí àpẹẹrẹ ń pa ọ lẹ́kùn mọ́ ọ lọ́wọ́. Agbára wọn á dìde lòdì sí wọn lọ́dún yìí. Rise up Ìwọ to help them this year. ìwọ ìtúká. The hand to scatter. Olúwa ṣẹ̀rù bà wọ́n. God Òun ka Bíbélì òun wọtí. sọ fún áńgẹ́lì tó ń bá mi sọ̀rọ̀ pé And I said to the angel who talked with me, kí ni wọ̀nyí what are these? ó sì dá mi lóhùn pé And he answered me, àwọn wọ̀nyí ni ìwo tí ó tú Júdà Ísírẹ́lì àti Jerúsálẹ́mù ká these are the hands or powers which have scattered Judah, Israel, and Gbogbo ohun tó bá Jerusalem. jẹ́ ìtúká nínú ayé rẹ̀. anything Tí ò that jẹ́ is kó o lákòójọ scattered in your life. lọ́dún yìí Olúwa Preventing your ṣẹ̀rù bà gathering. wọ́n. Terrify them this year. Eléyìí tó wọnú òwò rẹ̀ Olúwa ṣẹ̀rù bà The wọ́n. one that enter into your business. Eléyìí tó God ká will ẹ̀sọ̀ bá terrify. Olúwa ṣẹ̀rù bà The wọ́n. one that is Eléyìí tó bringing tú àwọn màlẹ́kà Olúwa ṣẹ̀rù bà wọ́n. the one that is scattering your children. God will terrify them. Gbogbo ohun tó mú ìtúká wá. All things that Tí ò bring jẹ́ about kó scattering, lákòójọ. that is preventing your gathering. Inú ẹ̀mí la ti rí pé agbára kan ló tú ṣẹ́ẹ̀lì We lọ saw sí. it in the spirit. That is a spirit that is scattering the Bó tẹ̀lé pé Ọlọ́run ló gbà Israelites. láàyè. Though God allowed that, Pé wọ́n tú wọn ká sí gbogbo that they orílẹ̀-èdè were àgbáyé. scattered throughout the nations Agbára of the mẹ́rin ni. world. There are 4 Ó powers, kọ sí wọn báyìí. Wọn ò dẹ̀ lágbára lórí. and they have no power against Oníkàlùkù it. náà bẹ̀rẹ̀ sí sálọ yà. He started running helter skelter. Bíbélì ló ń kà. Olúwa sì fi gbẹ́nàgbẹ́nà mẹ́rin kan hàn mí Àwọn á fi àwọn tó gbé kùmọ̀ lọ́wọ́. Then God the now Lord showed redeemed. me 4 smiths or Àwọn workmen, mẹ́rin wá gbé kùmọ̀ kan lọ́wọ́. 4 men Lu olórí. holding rod. one for each enemy, on to beat it Ìkànkan wọn. down. Ìkànkan wọn kó dojú ìjà kọ àwọn ìwòye. Each of them waging war against Máa kà. people. Yes. nígbà náà ni mo wí pé Then I said, Yes. kí ni àwọn wọ̀nyí wá ṣe Kí làwọn what are oníkùmọ̀ these wá ṣe? horns and smiths coming to do? Kí ló oníkùmọ̀ ń ṣe? ó sì sọ wípé Ó wá sọ fún pé. Said, àwọn wọ̀nyí ni ìwo tí ó ti tú Júdà ká Ṣé ẹ rí àwọn ìwo mẹ́rin yẹn ló tú gbogbo Ísírẹ́lì àti Júdà? Those 4 horns. tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò fi gbé orí rẹ̀ Wọn ò lè sókè gbórí sókè. Gbogbo tí ò jẹ́ kó gbórí sókè lọ́dún tó kọjá yìí. All Olúwa things ṣẹ̀rù bà wọ́n. prevent you from raising your head. Last year, God will terrify them. Gbogbo tó kó ìnira bá ọ lọ́dún tó kọjá All Olúwa those things ṣẹ̀rù that bà bring wọ́n. affliction upon you, God will terrify Bẹ́ẹ̀ni them. lẹ́ ń kà. these are the horns or powers that scattered Judah, so that no man lifted up his Oníkẹ́ni kó a máa head. ṣáì kò ṣeé ṣe. They be struggling. Kò ṣeé No ṣe. avail. Ọlọ́run wa ń ráwọ̀ oníkùmọ̀. ṣùgbọ́n àwọn wọ̀nyí wá láti dẹ́rù bà wọ́n Bẹ́ẹ̀rù bà wọ́n. But these smiths Terrorize or workmen have come to terrorize to them terrorize them. Láti ṣe. láti lé ìwo àwọn orílẹ̀-èdè jáde and Gbogbo cause ibi tó them bá dúró sí nínú ilé rẹ̀. Wherever they may be in Lórí your ẹsẹ̀ family rẹ̀. house. Láàárọ̀ yìí lórúkọ Jésù Olúwa ṣẹ̀rù bà wọ́n. Lord, terrify them. Olúwa ṣẹ̀rù bà wọ́n. Terrify them, O Olúwa God. ṣẹ̀rù bà wọ́n. Terrorize them, O God. Eléyìí tó ń lé àwọn ọmọ ń lọ The ọmọ mi one lọ́wọ́. that is my Tó ní children kí àwọn ọmọ away. máa dúró nínú ìrere. That will not allow them to Olúwa stay in ṣẹ̀rù bà gospel. wọ́n. Lord, terrorize them. Eléyìí tó ní kó máa lákòójọ. The one Olúwa that is ṣẹ̀rù preventing bà your wọ́n. gathering. Lord, terrorize them. Eléyìí tó jókòó lórí inú tó ní kí má fi yún gbóyún. The one that Olúwa is preventing ṣẹ̀rù your bà womb. wọ́n. Lord, terrify them. Ìwọ ló máa sọ bẹ́ẹ̀ o. You will pronounce Lọ́dún it. yìí Olúwa ṣẹ̀rù bà Lord, wọ́n. you terrorize them Olúwa this year. ṣẹ̀rù bà wọ́n. Terrorize them this year.
ọdún ìgbórí ẹni sókèrè. It's a year of uplifting. Ọdún ìṣerérere. A year of doing good. Ọdún tí mi ò ní ìpalára rè. A year that I will not have. Ìtàn ọ̀tun ni mo máa kọ ní ọdún yìí. A new thing. Ìtàn ọ̀tun ni mo máa kọ ní ọdún yìí. I will tell a new story. Bẹ́ẹ̀ni, ọdún ìṣerérere o. A year of mi ò ní ìpalára o. no harm. Nítorí náà láàárọ̀ yìí lórúkọ Jésù Olúwa ṣẹ̀rùbà wọn. Terrorize them. Ṣẹ̀rùbà wọn. Terrorize them. Ṣẹ̀rùbà wọn. Terrify them, O God. Lórí lágbájá ṣẹ̀rùbà wọn. Upon that child. Lórí ọjà mi ṣẹ̀rùbà wọn. On my business. Terrorize Ní them. àdúgbò tí wọ́n ń dẹ̀rùbà wá ṣẹ̀rùbà wọn. In my area where the Adigunjalè ṣẹ̀rùbà wọn. terrorize the Ajínigbé ṣẹ̀rùbà wọn. terrorize the kidnapper. Ṣẹ̀rùbà wọn. Terrorize them. Ṣẹ̀rùbà wọn. Terrorize them, O God. Ṣẹ̀rùbà wọn. Terrorize them, O God. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name. Mo fẹ́ délé ògo. I want to get to that. Mo fẹ́ délé ayérayé o. I want to get to that. Ibi ò ní bá mi kọ́ wọlé lọ́dún yìí o. Evil will never. A ti parí ibi síbi àgbélébù o. The issue of evil have been settled. Ó di ọwọ́ mi mú lọ́dún yìí You o. uphold my right hand. Bẹ́ẹ̀ni, ètò ọ̀tun la ó kọ nínú ayé A mi new lọ́dún yìí. story in my life Ètò this ọ̀tun la year. ó kọ nínú ayé mi A lọ́dún yìí. new story in my life this year. Mo dẹ̀ máa parí ìrìn àjò mi láyọ̀. I will end Mi ò sì ní ní ìpalára. with happiness. Mi ò ní ní ìpalára bó ti wù ó mọ I will ìdẹ́gbẹ́ not be mọ́ harmed bí. whatsoever. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name, our Tó Lord. bá gbàgbọ́ ó ti rí bẹ́ẹ̀ ṣàmì mẹ́ta You kó believe kalẹ̀. so, say amen. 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 Káwọ́ ẹ̀ sókè kó o fi gboyà dúpẹ́ pé Olúwa ó Raise up ṣe your o. hand and praise Ètò ọ̀tun ní God. lọ́dún yìí o. A new story. Wonderful future, a happy ending. Ọjọ́ Yóò sì ní ọ̀nà tó ní rẹwà ìpalára. àti òpin Bí mo tó ṣubú màá láyọ̀. dìde. That I will rise Bí mo up. ṣubú màá Even if dìde. I fall, I will rise up. Ọlọ́run ń bẹ fún mi gẹ́gẹ́ bí àwọn God is with me ẹlẹ́rù. like a mighty warrior. Ogun Ọlọ́run ló máa bá mi kọ́ The wọlé. battle, the host of God will Àwọn be Ọlọ́run á upon gbé mi me. lóní 2020. God will uphold me this very year. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, we pray. Jókòó.